padà káàbọ̀ sínú ìròyìn tòní ìpàdé ọlọ́mọ ìlú ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè níbi tí ọmọdé ti ń mọ ọwọ́ tá à ń bá gbà jẹun lábala lérè fèrèsé tá a mọ́ gbà yọjú náà rí ibẹ̀ náà láàbá wọlé lónìí o mo kí yín tẹ̀sán mo kí yín tológun bó lójú ọjọ́ lọ́dọ̀ yín ó dáa láì dé ìnà pẹnu láì bópò lọlé olóró ẹ ti rí tí mo gbé sójú ìwòran yín sójú screen ọ̀rọ̀ yàyà náà ni ó ń jọ bí ẹni pé yàyà ń sá lọ yàyà ti fẹ́ bọ́ mọ́ EFCC lọ́wọ́ o ẹjọ́ ẹ bá ń pé gbogbo èèyàn kan wá jókòó kan tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kan gbọ́ bí ẹjọ́ ṣe lọ nílé ẹjọ́ lónìí láàrin EFCC tí wọ́n gbé ẹjọ́ kojú yàyà wọ́n ní bí àwọn agbẹjọ́rò yàyà wọn kánsẹ̀lì ẹ̀ wọ́n ní wọ́n ṣe múwèé kan jáde nù wọ́n wò pé àṣẹ fẹ́ sí mọ́jíìkì ni láì ṣe Professor Pella àwọn òwò idán tẹ́ fẹ́ pa ń bì náà bá mú ìwé wọ́n bá transfer ẹ̀ sọ́dọ̀ adájọ́ pé adájọ́ ẹ̀ka ìwé adájọ́ náà ní kí ló wà ń bẹ̀ wọ́n ní wọ́n ti dá ẹjọ́ tẹ́ fẹ́ tún dá yìí lálọ́jọ́ bá ní ní EFCC bá yarí wípé ẹjọ́ wo náà dá níbo náà ti dá àwọn làwọn gbẹ̀sùn kàn lójú pé $1.6 million kan tán ló fi sanwó àwọn ọmọ skul rẹ ní skul tán lọ skul wo ló le tó yẹn ibo ló ti rówó ò bá àṣẹ gómìnà jù bẹ́ẹ̀ lọ ibo ló ti rówó pé nínú ẹ̀sùn $80.2 billion tán fi kàn ní o wọ́n wá sọ pé ilé ẹjọ́ kan ti dájọ́ l'Àbújá wọ́n sì ti free wọ́n ti ní o lọ́wọ́ ń bẹ̀ o ṣe nǹkan ó ní rárá o wọ́n láwọn tún fẹ́ tún ẹjọ́ dá nílé ẹjọ́ bá ní irọ́ òwe ní sùúrù o ṣé lóòótọ́ ní ilé ẹjọ́ kan ti dájọ́ ṣe jẹ́ káwọn gbọ́ ìyẹn ò sọ wípé kẹ́ ẹ mọ̀ jẹ́ káwọn gbọ́ àwọn làwọn ó sì mọ báwọn ṣe foríkorí fíkun lukùn táwọn mọ̀ táwọn ó ṣe bí amòfin làwọn ó yẹ múwèé wá EFCC bá yarí pé rárá ẹ ní accept ìwé wọn làwọn accept ẹ ní ọmọ fẹ́ ya ìwé àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ kóòtù sáti accept ẹjọ́ yìí o tí wọ́n dá tẹ́lẹ̀ fún yàyà níbi tí wọ́n ti dá yàyà láre wọ́n ti admit ẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀rí o èmi ìṣàdájọ́ o ẹ mọ́ bí mi pé kí ló wá ṣẹlẹ̀ o àjọ gbọ́n tó bá ṣẹlẹ̀ ni àmọ́ wòye wọ́n sì gbà gẹ́gẹ́ bí ẹ̀rí sá tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ náà kí ni mò ń rò kí lẹ́ ń rò ìró wa dọ́gba. ó dá ẹjẹ́ àdọ́dọ̀ VDM ó náà pariwo yàyà títí ó ní EFCC ò rí yàyà mú ṣùgbọ́n látìgbà tí VDM ti jáde ó kàn ń ṣe fàájì tiẹ̀ lọ ni o bẹ́ẹ̀ náà ló tún kó sí aṣọ àwọn ancestor rẹ̀ mo ní ó ti ẹ̀ dáa ó dáa kó kàn sáwọn ancestor náà oró lé ní gùn bí n bá ṣe báyìí ara mo dára ní VDM ń dá o ẹ jẹ́ wá pò lọ́dọ̀ VDM kàdọ́dọ̀ àwọn fáǹsì ẹ̀ náà bá bẹ́ sí patí wọ́n ní kò sẹ́ni tó lè dá wọn dúró àwọn raise the roof ni o wọ́n ní àwọn fẹ́ ṣe welcome party fún VDM ọ̀gá àwọn ratel wọ́n ní ohun tó bá wo ayé nìkan fẹnu wọn sọ wọ́n ní VDM lọ́lọ́run láàkó yìí wọ́n lòun ló ń lò gbà wọ́n sì sọ wípé kò sí nǹkan kan téèyàn kankan lè fi ṣe wọ́n ní àwọn dúró de ìgbà tí EFCC ó gbé ẹjọ́ dìde wípé ẹni a lè mú láàárọ̀ dì mọ́ pé VDM wà nínú àwọn tí orúkọ rẹ̀ ti wọ ìwé ìyè the golden book ní Nàìjíríà lára àwọn tó dúró tán wípé Nàìjíríà gbọ́dọ̀ dáa mo bá bú ẹ̀rìn tó ti bàjẹ́ tó ti ń yọ̀dín ó dáa àmọ́ wò wọ́n sà ń ṣe pàtí lọ ní tiwọn àwọn tí ń tẹnu àbùkù lù wọ́n náà ń tẹnu àbùkù lù wọ́n ẹjẹ́ kó ń bẹ́ ẹjẹ́ àdọ́dọ̀ brọ́dà yìí gbogbo ayé ní sọ̀rọ̀ rẹ̀ ní dáadáa Traoré ó ti gba Russia lọ àwọn ní bájábá lẹ́ni lẹ́yìn yóò pọ̀ bọ́ ó náà gbọ́n kó tó di wípé ó ń fọwọ́ lálẹ̀ fún USA ó ń fọwọ́ lálẹ̀ fún Germany ó ń fọwọ́ lálẹ̀ fún France pàápàá jùlọ tó lé wọn kúrò ní orílẹ̀-èdè rẹ̀ uranium tó ń fi kọ́bọ̀kọ́bọ̀ tó ń fi lọ tẹ́lẹ̀ tó ń rà lọ́wọ́ wọn tó ń gbá wọn ọ̀gọ́gọ́ fẹ́ gbogbo ẹnu pé tán ó tẹ́ ẹ bá mọ iye tó ń ra uranium lọ́wọ́ Traoré ní ìsìn ní Burkina Faso lọ́rọ̀ kan ó sátìrè kí ẹni tó fi ṣe alátìlẹ́yìn onídùúró òun ò ṣe o ó ní Russia lónídùúró òun o mo ní ó ti ẹ̀dá bẹ́ẹ̀ kò sẹ́ni tó lè fọ́ lálẹ̀ fún ọ báwa bá sì gbọ́ pé èèyàn kankan wọ́n fẹ́ rán èèyàn kankan sí orílẹ̀-èdè kan òfo ọjọ́ kejì ọjà àwọn èèyàn yìn lọ́wọ́ ẹ bá gbàdúrà fún Traoré pé nǹkan kan ò ní í ṣe bẹ́ẹ̀ bá sì ṣe ń gbàdúrà fún ẹjọ́ ìdákejì rẹ̀ náà ẹ máa bá fi ránṣẹ́ sí àwọn ọ̀tá rẹ̀ nítorí wípé ẹni tó lọ́n fẹ́ lòrè báyìí láti kọ́ àwọn olórí Áfíríkà lọ́gbọ́n
ìwà burúkú ọwọ́ wọn àdánìkan jẹ àdánìkan mú àdánìkan gbénú pa lọ bí ẹranko ọwọ́ wọn ló wà. Wọ́n fẹ́ lo gbogbo ilé ayé wọn tán lórí oyè báyìí bá gbà wọ́n fẹ́ kú sórí oyè wọ́n fẹ́ fi ọmọ wọn àtọmọ ọmọ wọ́n fẹ́ kéèyàn míì sóríire láwọn olórí láfíríkà. Inú òkùnkùn náà fẹ́ fi àwọn ọmọ orílẹ̀-èdè wọn sí. Ìwà wọn nù o, ṣùgbọ́n ìgbésẹ̀ tí Traoré ń gbé ó ya ọgbọ wọn lẹ́nu. Wọ́n wá ń sáré kiri, wọ́n ń forí gbá orí, wọ́n lè mú eléyìí mọ́. Mọ́tò tó ti lọ náà ń juwọ́ sí. Yóò dáa fún Traoré. Ẹ jẹ́ wá dọ́dọ̀ Bùgájé Haúsá nìyẹn ẹ bá rí nǹkan fi Tinubu wé. Pàápàá jùlọ pẹ̀lú ìgbésẹ̀ one party system tán náà ń gbé yìí tán fẹ̀sùn kàn wọ́n yìí wọ́n ní ó ti ṣetán tó fẹ́ dájú gbogbo ẹ̀rù wọn láwà ń dúró. The case of Alberto Fujimori of Peru, I can see the current president moving in that direction. Alberto Fujimori ruled Peru from 1990 to 2000. Alberto, in these 10 years, made sure first there was excessive corruption. There was, hyperinflation. There were all the troubles that I can see. There was insecurity because there were insurgents. There were so many other things. But he, instead of addressing this problem, he went around to buy all the security agents. He bought off the judiciary. He bought off the media. He bought off everybody that he thought could create problem for him. And he became the state. Yeah, but then that didn't work. By the time he finished, there was a case of one corruption that leaked out from a media that they thought was not even worth buying. And that was the last straw that broke the camel's back. And there was an uprising in the country, and he had to escape to Japan. 5 years later, they caught him in Chile. They brought him to Peru. They prosecuted him. They put him in prison, and he died in ignominy September last year. Now, I want, the current president and people around him to study the case of Peru, because this is the path they seem to be taking. And it's not going to bring any good, not to the country, not even to those who think they are enjoying the power at the moment. Ṣùgbọ́n ìpàkọ́ ìgbọ́sùn ti làárẹ̀ Tinubu fi sí orí ẹlẹ́gàn ló dẹ̀rù. Wọ́n yà gba ọ̀dọ̀ àwọn Yíbò lọ pé bẹ́ẹ̀ Haúsá bá ní tìyín jẹ́ nǹkan ẹ̀jẹ̀ kan gbọ́dọ̀ àwọn Yíbò lọ. Ẹ̀yin ní kọ́kọ́ lẹ́wà Nàìjíríà ìran pọ̀ lọ́jà burata we are pluralism. Wọ́n bá fi wọ́n joyè ń bẹ́ oyè kí náà wá fi ààrẹ jẹ o. Wọ́n náà ń pè ní Dinke Simba One. Ìyẹn ìtumọ̀ rẹ̀ náà ni wípé the warrior from the diaspora. Mo ní ṣé diaspora làárẹ̀ Tinubu? Ojú diaspora lè fi ń wá rẹ̀ wọ́n ní kì í sí tí àwọn míì nùnú wọ́n ní táwọn míì náà ni wípé the strong man from another land ó dá another land náà ní kì í sára yín ṣùgbọ́n ẹ̀gbọ́n tọmọmọ àbí ẹ bá nù ròyìn àkójọpọ̀ náà lónìí níbi tí ìkànnù àwọn àgbààgbà wọn Chief Emeka Anyaoku gbogbo yín lẹ́mọ̀ bẹ́ẹ̀ ni mo wó tán ti sọ fún ààrẹ Tinubu wípé ó ṣe o àbúrò mi mo ní bá mọ èdè ààrẹ ní mọ́ lárùn pàgàkẹ́ wọn lábúrò yín láàrẹ o tán tún jù yín lọ́nà òye ẹ̀gbọ́n yín ni o ṣùgbọ́n àwọn Ìgbò náà dá sí ẹ̀bọ̀ wẹ̀ náà àkójọpọ̀ ròyìn lónìí wọ́n sàti fi ààrẹ Tinubu jẹ òyì mọ́ ní kí ló dé tẹ́ wá sí baba lórí ilẹ̀ báyìí àbí kí ni tí wọ́n gbogbo eléyìí ibo lẹ ti rí fìlà tẹ́ tún ya kíní lógbò wọn sí wọ́n sànà ti pákéèjì ẹ̀kan tó dé mú ló dá bẹ́ẹ̀ òun náà nù ó bàbá nù wọ́n ti jẹ oyè the strong man from another land the warrior from diaspora abo diaspora Èkó ó dá ẹjá kó ń bẹ́ wo bàbá tí ń ṣe igbó hàn tí ẹ̀ jẹ́ kí dádì sọ̀rọ̀ pé àti ẹ̀ máa tún máa gbọ́ mọ́tò payẹ́ ìgbé náà máa sọ lẹ̀ Ìgbò ó dá ẹ kí bàbá ẹ kí ààrẹ yín kú oríire o congratulations bẹ́ẹ̀ bá kíyàn àti bá yín kíyàn ẹ má bínú orí kẹ́ ẹ má fi fìlà dédì àìníta ní bínú ààrẹ kíyàn náà là ń sọ àbí.
wo ìwọ gbẹ́nu ẹ̀dá kẹta ń kọ́ Yorùbá tó ń sọ̀rọ̀ bí ọ̀sán yìí nígbà wo bàbá wọ́n sá ti kọrin fún bàbá wọ́n ti ní kọ́lọ́ọ̀nù dá bàbá sí àwa náà sàmì ẹ̀ ẹ jẹ́ àwa dé ẹ̀bọ̀nyìn o swimming pool ẹni swimming pool mọ̀kọ́ kì í sì ìsodò tán ti ń pẹja omi tán mú lẹ́ńbọ̀nyìn rí o ẹ bá ń sóhun òkè omi tán mú nù Nàìjíríà rí o. Touch me nílẹ̀ under yìí local government ndị báyìí kálá àwọn mi ní dẹ̀gbẹ́ imagine lẹ́yìn legodu min si na mmiri mmadụ na-aṅụ na mmiri efuru mmiri a people go come here and fetch the water and drink they go use am bath use am cook use am wash smoking face onye nwe ego ọ bụla onwe ji ego ogote alụm onwe ya na-akpa alụm ọ bụ ndị nwe ego ga-eji gote alụm ịgbarụ mmiri here igote alụm wee tinye na alụm akwọ ya akwọkwọ ihe ala alụm na-akwọ ya odo nwata nwụrụ ka ọ bụ aṅụọ ya 2025 ó náà láti gbá yẹn wá lọ́ọ̀mù náà ń fi sínú omi ẹjẹ́ á dé ọ̀dọ̀ Òkè Bàkásì n ò tiẹ̀ dá mọ̀ mọ́ Òkè Bàkásì ti jọba ó ti di traditional ruler ní ìlú wọn ẹ̀ràn tí Òkè Bàkásì ti máa ń ṣàwàdà aláwàdà àwọn àtàwọn akẹgbẹ́ wọn Àlíbàbá nkankan náà jọ máa ń ṣàwàdà ńgbà náà wọ́n yìí sọmọ kékeré náà àwàdà àgbà ni ó wọ́n ní àwọn náà ti láwọn ò ṣàwàdà mọ́ o àwọn fẹ́ ṣèlú wọ́n ti fi hàn jẹ́ traditional ruler náà wá serious mo ní ó ti ẹ̀ dá àwọn kọ́ ni wọ́n kọ́kọ́ jẹ́ comedian tán di orí ipò mú abádé Ukraine president wọn lónìí Zelensky aláwàdà ló náà tẹ́lẹ̀ torí ẹ̀ náà ṣe mọ́ rò pé bóyá wàdà ní í ṣe ó mọ̀ fojú Russia náà hàn ìmọ̀ wọ́n rò pé ojú àwàdà náà fi aláwàdà náà fi ń wò wọ́n mọ̀ pé ojú tiẹ̀ náà le débi wípé yóò fa ogun yóò bá wọn fa wàhálà ṣùgbọ́n lọ́rọ̀ kan bọ̀dá Òkè Bàkásì náà ti di olóyè wọ́n sì ní ọba abẹ náà fi wọ́n jẹ ẹ sí kábíyèsí kan náà máa ṣe lọ́hùn. àwa Yorùbá náà la lọ tá a bọ̀ a ní ọjọ́ gbogbo ń tó lè ṣùgbọ́n ọjọ́ kan ní tó lóhun báyìí ọwọ́ ba ọmọkùnrin yìí ẹ máa kìlọ̀ fún ọmọ yín kò sí ní tó kò lérè kan máa chíìtì kò lérè kan máa ṣe mọ̀gòmọ̀gò ọmọ tó bá ṣe báyìí tó ń fi oore ìṣèdánwò ni o tó ń fi kinní sínú aṣọ tá ń bá ran mọ́bẹ̀ bó làwọn ọmọ yìí ṣe gbọ́n débẹ̀ mi ò ṣerú ẹ̀ rí o àwọn náà lọ primary school òrìjò tó gbé wọlé ó sì fi sínú etí aṣọ ẹ sọ fún wọn irú àwọn ọmọ tá máa ń yí ìbò rí irú àwọn ọmọ tá máa ń di senate president lọ́la tá máa ń yí ìbò fún rẹ ẹni irú àpẹẹrẹ wo ni mò ń fi ilé tí mò ń ṣe yìí ẹ wo àpẹẹrẹ gidi ni tó ń tá a bá sáàrí náà láàfin ṣàpẹẹrẹ irú wọn rèé ó dáa níbẹ̀ ẹja sáré dé ọ̀dọ̀ ìkànnú àwọn ọ̀jọ̀gbọ́n tó ganu sí máìkì lórí ọ̀rọ̀ local content táàrẹ Tinubu buwọ́lù láìpẹ́ yìí wípé gbogbo nǹkan wa gbogbo nǹkan Nàìjíríà nìkan mọ́ lò báyìí o àwọn ti báànù àwọn nǹkan èbó àbí importation lọ́rọ̀ kan bàbá ìṣàganu sí máìkì wọn ló dáa ṣùgbọ́n ṣé agbára rẹ̀ wà ńlẹ̀ ṣé Nàìjíríà ti tó tán. Idea of producing goods for our consumption is always good for me. I encourage that. But do we have capacity to produce the solar panels to support what we want in the nation? I am not sure that we're there yet. So probably a transition period is required. I believe that also that solar energy or the renewable, we think that renewable energy is an immediate solution. It's not going to be the immediate solution for a while. We have abundance of natural gas. We need to capitalize on this availability by producing this gas and be able to use that to build power plants. But we are, at the same time, we should, of course, be encouraging the building of solar plants. Solar is basically, in terms of renewable, aside from, of course, the hydro, that's the most plausible in terms of renewable in Nigeria. We can't be talking about, say, wind. It's not as good here as you would find in some parts of Western Europe. So solar, I don't think that immediate banning of importation of solar panel would get us there, but perhaps it might. náà lẹ ti gbọ́ yẹn o wọ́n ní ìgbésẹ̀ ààrẹ Tinubu gbogbo ìmọ̀ràn wọn gbogbo èròǹgbà wọn jàre
kò tí ì tiẹ̀ tí ì dìgbésẹ̀ èròǹgbà sí ni wọ́n ní gbogbo ẹ̀ ló dáa wọ́n ní ṣùgbọ́n ìgbésẹ̀ wọn mẹ́ẹ̀ kóyá náà ń ṣe wọ́n láwọn ò sọ pé kán mọ́ localize nǹkan ṣùgbọ́n kán ṣe ní ìkọ̀ọ̀kan tá à ń yọ sẹ̀lẹ̀ kù ẹ gbọ́ ní ẹnu ọ̀jọ̀gbọ́n kan náà àwọn tí ẹ sọ̀rọ̀ kòbákùngbé náà sọ̀rọ̀ àbùkù sí ààrẹ Tinubu ni wípé ààrẹ Tinubu dàbí dókítà ló ń àwọn Ghana ni wọ́n ń pè ní dókítà wọ́n náà dàbí dókítà tó gbé aláìsàn tó fẹ́ ṣiṣẹ́ abẹ fún tọkàn kù gírí mọ́ tán gbé wọnú iléeṣẹ́ abẹ tán sì là á láì tí ẹ̀ wo ti ìrora wọ́n fún lábẹ́rẹ́ tí máa ń jẹ́ kí ìrora dínkù náà wọ́n sì gé bí wọ́n ṣe gé wọ́n sì tún ràn padà wọ́n ní ó yá wọn lọ ó ti gbádùn wọ́n ní tí ààrẹ Tinubu ń ṣe fún yín Nàìjíríà náà wọ́n ní gbọ́dọ̀ ń di ọ̀rọ̀ náà àkójọpọ̀ lónìí o ẹjẹ́ wa kó mẹ́jẹ́ àdọ́dọ̀ bá mi Akíntóyè ṣùgbọ́n bàbá Akíntóyè kọ́ ni ó sọ̀rọ̀ lónìí Koiki Media ló ní information good information vital information fún wa lórí pé ẹ mọ́ lajú yín lẹ́kìtà lùbọ̀ kó ẹ mọ́ jẹ́ kán gbà yín o pẹ̀lú líǹkì táwọn èèyàn ń sẹ́ndì káàkiri o. Ìkéde pàtàkì láti iléeṣẹ́ Koiki Media bringing the work closer to your doorstep. Mo kí gbogbo wa káàkiri àgbáyé pé ẹ káàsán ẹ káalẹ́ ẹ kú dédé àsìkò tí oníkálukú wa bá ti ń gbọ́ ohùn yìí láti iléeṣẹ́ Koiki Media náà láti ń pé fún gbogbo ọmọ kóòtù òjíire pátápátá jákèjádò àgbáyé níbikíbi tó ní kálukú wa bá wà bá a bá ń gbọ́ pé mega rally ń bọ̀ ó ń bọ̀ lóòótọ́ mega rally ń bọ̀ ṣùgbọ́n àwọn kan ti jáde àwọn alọ́kólóhùn kígbe àwọn apọmọlẹ́kúnjayé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní hùwà jàǹbá àwọn tí wọ́n mọ̀ ń hù ẹ dákun ẹ wá jọ̀wọ́ a rọ̀ yín lọ́kùnrin àti lóbìnrin lọ́mọdé àti lágbà bẹ́ẹ̀ bá rẹ́ni tó bá ti sẹ́ǹdì kóòdì kan sí yín pé ẹ tara kóòdì yìí kẹ́ ẹ tara rẹ̀ wọlé sínú ìpàdé pàjáwìrì kan lórí mega rally tó ń bọ̀ yìí irọ́ ńláńlá ni wọ́n pa fún yín o ẹ dákun ẹ mọ́ darapọ̀ mọ́ kóòdì kankan láti àkókò yìí lọ lórí mega rally yìí tó ń bọ̀ ẹ mọ́ darapọ̀ mọ́ kóòdì kankan ẹ mọ́ darapọ̀ mọ́ kóòdì kankan àwọn àgbààgbà tó jẹ́ àwọn àgbààgbà nínú ìjà jàǹgbára yìí kò sí ẹni tó dọ́dẹ́rù ẹ̀ lásàwò pàápàá jùlọ bẹ̀rẹ̀ látòrí bàbá wa Professor Adébánjí Akíntóyè títí tó fi dórí ẹni tó gbẹ̀yìn ẹ wò ó irọ́ ńláńlá ni wọ́n pa o àwọn bàbá wọ̀nyí wọn ò jẹ́ dẹ́rù ẹ̀ lásàwò wọ́n fi ní amúkéde ìwá sí ti gbogbo wa pátápátá ibi tá a bá wà lẹ́ẹ̀kan sí iléeṣẹ́ Koiki Media bringing the work closer ó ń kéde fún gbogbo wa pé ẹ yàgò látàsìkò yìí lọ lórí kóòdì kan pé kóòdì tí wọ́n sẹ̀ǹdì fún yín yìí àbí nọ́mbà yìí òun ni ẹ fi wọlé sínú ìpàdé bẹ́ẹ̀ bá ti wọlé sínú ìpàdé yìí ìmọ̀ràn tẹ́ ẹ bá lè gbà wá kẹ́ ẹ wá sọ ń bẹ̀ irọ́ ni wọ́n pa àwọn tó fẹ́ kó owó lákàntì yín ni o ẹ mọ̀ dá wọn lóhùn ó dìgbà. wọ́n ń retí ẹlẹ́yà o bólẹ̀ fi tolúwa sí wọ́n ń retí ẹlẹ́yà o bólẹ̀ fi tolúwa sí o aráyé ẹ máa rẹ̀ dápin o ọmọ rẹ̀ nìyàn ẹ máa rẹ̀ dápin o wọ́n ń retí rẹ̀ ẹlẹ́yà o aráyé wọ́n ń retí ẹlẹ́yà bólẹ̀ fi tolúwa sí. Àròyé níṣẹ́ bàkà ìgbé kíké ní tẹyẹ lóko kí níṣẹ́ tiwa ìròyìn ṣá níṣẹ́ bọ́bí ká mọ̀ gbé borùn níta yá o ó yá ìròyìn Ọ̀gbẹ́ni Bobby o ìròyìn tó kárí ayé o ìròyìn Ọ̀gbẹ́ni Bobby o ìròyìn tó kárí ayé o ẹ jẹ́ mú etí aṣọ yín ká mọ̀ ṣe jẹ̀lẹ̀ńkẹ́jọ orin àlògbà ara wa gan ni nínú ayọ̀ àtàlàfíà ìròyìn Ọ̀gbẹ́ni Bobby o ìròyìn tó kárí ayé abala lérèfé la fi ń bẹ̀rẹ̀ ó mọ̀ ń bá wọn abala lérèfé la fi ń bẹ̀rẹ̀ a máa ń yọjú lójú wíńdò a dẹ̀ máa ń gbé borùn ìròyìn Ọ̀gbẹ́ni Bobby o aráyé ìròyìn Ọ̀gbẹ́ni Bobby ìròyìn tó kárí ayé àwọn ọlọ́gbọ́n ń bẹ níbí àwọn olóye wọn sùn lọ́jà búrátà Ọ̀gbẹ́ni Bobby mi máa bá sẹ́rẹ̀ lọ
Ọ̀gbẹ́ni Bobby o máa bá ṣẹ̀rẹ̀ lọ bó ṣe ń kàròyìn yìí ó ń dùn mọ́ wa o. Kí mọ̀kẹ́mi náà ti fi pẹ́ẹ̀nì kọ orin lẹ̀ sódùn torí bí ṣe ń wá ni mo ṣe kọ́. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ta ló kọ orin yẹn. A ti padà sórí question wa báyìí o. A mọ̀ padà sórí question àwọn bàbá wa tó kọrin báyìí. A mọ̀ padà sórí ẹ̀ ṣe é fọwọ́ sí ẹfẹsẹ̀ sí náà ó dáa. Mo fi orin yìí mo fi kí yín káàbọ̀. A béèrè lọ́wọ́ yín ó ti di assignment báyìí ta ló kọ. Nínú ìpàdé ọlọ́mọ lu ọlọ́mọ lé tá a ṣe lọ́la lágbára Ọlọ́run. Ẹ̀sọ́ àǹsẹ̀ tó kọ o. Aráyé ẹ máa rẹ̀ dápin àwọn ni àròyé sáníṣẹ́ bàkà ẹyẹ wo ní jẹ́ bàkà àpò ti dárúkọ pẹ́yẹ gan ni kò yẹ kí n sọ pẹ́yẹ ni àròyé sáníṣẹ́ bàkà ìgbé kíké ní tẹyẹ lóko ìròyìn níṣẹ́ tí wá ó dá o àti dé kó lóko lóko ṣùgbọ́n ẹran ti fi apc ṣe tí a dé kó lódò náà ródò kọ́lọ́nà ò sì yẹ̀nà torí bàbá ni ẹ̀mọ́ yẹ̀nà kílẹ̀ ẹ̀jẹ̀ àwọn àìsè boko haram tí ò fẹ́ kí àwọn àgbẹ̀ rójú ráàyè lọ sóko ẹlò oko ṣùgbọ́n ẹran ti fi apc sétí mo ṣe fi sétí kẹ́ ẹ mọ́ gbádùn ìròyìn kẹ́ ẹ mọ́ bí ṣe ń lọ káàkiri àgbáyé kó múra rálẹ̀ ó ń bọ̀ ń súnmọ́ wa àwa ń súnmọ́ òun náà ń súnmọ́ wa yóò bá aláyọ̀ láṣẹ ọlọ́run Èdùmàrè ẹ̀yin náà sì ti gbọ́ wọn ni ẹ ṣọ́ra o ẹ mọ́ tẹ líǹkì kankan tá bá sẹ́ndì sí yín o ẹ jẹ́ àṣọ́ra wa o ẹ mọ́ sì sẹ́ndì owó séèyàn kan tẹ́ ẹ mọ̀ ẹ mọ́ jẹ́ kéèyàn kan gbà yín o torí ẹ̀ mo ṣe máa ń pariwo fún wa ẹ lọ sọ́dọ̀ White Lion ẹ gbọ́dọ̀ kó ìkìlọ̀ àbí ó dá ohun kọ̀ọ̀kan èjèèjì lónìí ọjọ́ 9 oṣù karùn-ún ọdún 2025 kí wọ́n á mọ̀ gbé yín débẹ̀ àkórí ìròyìn ni wọ́n kọ́kọ́ náà ń bẹ̀ ẹ́ a mọ̀ júwe ibi tá à ń lọ àjúwéjúwe ẹlẹ́ ò mọ́lé wa mọ́lé ibi tá à ń lọ gbogbo àdúgbò tá a dénú ìròyìn tòní gbogbo ilé ìtẹ́wá rí ní abala lérèfé àtòjú wíńdò láti yọjú ẹ sì ti gbọ́nú orin náà wípé àwọn gbé borùn ó dá o gbé fìlà gbé borùn fìlà làwọn gbé àkọ́kọ́ náà àwọn àkòrí ìròyìn bọ́ bá tilẹ̀ bá pín kókálé kókákó ẹni mi ò rántí kíra mi ó dá ẹjẹ́ ń kíra mi lóní fẹ́rẹ́fẹ́ mi ò fẹ́ mọ́ fi gba táìmù gbogbo náà lẹ́tí mú iye tẹ́ fi mí abẹ́yìn lẹ́fi mí jóyè ibà rìn gẹ́nìgẹ́nì náà rèé o èmi náà ni ibà kanjọ́ abẹ́ǹkó ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin Yorùbá ló sọ bẹ́ẹ̀ pé ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ tí mú ní pẹ́kọ̀rọ̀ èmi náà ni ibà lè jẹ́ lẹ́yìn ibà rìpọ̀tẹ́lì gbogbo tẹ́ bá gbọ́ lórí ètò lónìí kí ni o alẹ́ jẹ́lí àrìpọ̀tẹ́lì orí ètò tẹ́ wá wà in case tẹ́yìn bá tẹ̀ ń darapọ̀ mọ́ wa tí nẹ́tíwọ̀kì ètò wa bá fẹ́ dé ọ̀dọ̀ yín òun là ń pè ní ìròyìn àṣálẹ́ ìpàdé ọlọ́mọlé ìpàdé bọ́mọdé bá mọ wọ́wẹ́ yóò bá gbà jẹun orúkọ rẹ̀ pọ̀ ẹ sáàmù kan ń bẹ̀ family meeting wà lélẹ́yìí ìpàdé ọlọ́mọ orílẹ̀-èdè torí káàkiri àgbáyé láti kóra wa jọpọ̀ kíkàn sí ọlọ́mọlé nìkan ṣùgbọ́n ìkan ṣoṣo bí ìgbálẹ̀ lọ́lọ́run ṣe wá ó ṣe wá lóṣùṣù ọwọ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìfẹ́ tí Ọlọ́run fi sáàrin wa ó dá mo ti ń fàágùn jù ẹ jẹ́ á lọ sídìí ìròyìn wa alákọ̀ọ́kọ́ ń bẹ àwọn àkórí ìròyìn ẹ jẹ́ á dé ọ̀dọ̀ Akpabio ẹ jẹ́ á dọ́dọ̀ Akpabio kì í ṣe lórí ọ̀rọ̀ Natasha ṣùgbọ́n ọ̀rọ̀ míì tún jẹyọ níbi tí kan náà àwọn sẹ́nẹ́tọ̀ ti gbóhùn sókè tó ń dúpẹ́ lọ́wọ́ Akpabio wípé kò jẹ́ kí mímì kankan mi òun bọ́ ṣe ń gbé wá lọ́tún lọ́sì tí wọ́n ń ju ámà lù wọ́n ń ju òkúta lù ó lọ́kàn ń sa gbogbo ẹ̀ ó fi ń sosùn ó fi ń para ni wípé àwọn kíkáre tí ò step down o Akpabio náà bá gbóhùn sókè wípé òun sóun jọ ẹni tó lè step down sóun jọ ṣẹ̀ṣẹ̀ dé sí senate sóun kọlà sójú ni wípé òun ò lè step down òun ò lè jẹ́ kán gba ẹ̀tọ́ òun lọ́wọ́ òun pé gbogbo àwọn tó ń fẹ̀sùn kàn wọ́n fẹ́ kóun step down lóòótọ́ ṣùgbọ́n ó ń jọ bẹ́ẹ̀ nípa àwọn opposition ń lò wọ́n torí wọ́n ní ẹ̀rí ẹ̀ ń bá lẹ́rìí ló lè tí ń step down pé òun ò ní lọ́kàn láti step down tẹ́lẹ̀ mo ní wọ́n ti dé sọ́run ẹ̀yàn ọmọ Nàìjíríà èkùrọ̀ ọlálábàkú ẹ̀wà wọ́n ní ẹ̀ẹ́dọ̀ náà tán bí owó ni o wọ́n lọ́lọ́run ti so àwọn pọ̀ látọ̀run ẹ̀yin àtolórí yín ẹ̀yin àtàwọn olórí yín wọ́n ní àwọn ti dọ́gba wọ́n lẹ́ẹ̀ ti jọ dọ́gba wọ́n lẹ́ẹ̀ jọ lẹ̀pọ̀ mọ́ ló dáa bẹ́ẹ̀ á mú fọ́nrán yẹn wá fún yín bẹ́ẹ̀ náà láàṣì atótónu díẹ̀ lé lórí kí ló dé tó fi sọ bẹ́ẹ̀ àti ìkúrò lọ́dọ̀ Akpabio ibi tá a ti ń yẹ̀ wò pé kí ni túmọ̀ ọ̀rọ̀ yìí náà ni Akpabio tún ti gbóhùn sókè ní bá ń kìlọ̀ fún Minister of Defence mo ní kí ló fẹ́ fa ọ̀wọ̀ láàrin òun àti Minister of Defence ó ní kó sọ́ra rẹ̀ kọ́ lọ́n sọ ó ní kó mọ̀ dájà alẹ́ láàrin àwọn senate ọmọlẹ́gbẹ̀mọ asòfin àti presidency ààrẹ Tinubu àtàwọn asọ̀mọ̀gbé wọn o
ó ní kó mọ̀ dájà alẹ́ o kó fi tiẹ̀ ṣe tiẹ̀ gbogbo tí ń gbé káàkiri àná làwọn ṣe ń propose pé kàn ṣe summit ìyẹn security summit àmú wá fún yín nínú ìròyìn lánàá pé bí àwọn Boko Haram ṣe ń gbìyànjá yìí tí wọ́n ń gbalẹ̀ sí i tí wọ́n ń gba local government wọ́n ń gba wọ́ọ̀dù pé àwọn ò nífẹ̀ẹ́ sí pé àwọn ó sì sọmọ́ọ̀nù gbogbo àwọn security chief of defence bá gbọ́ ló bá ní ibi tó ń ti ń ṣe ìjọba tòun pé mọ̀ pé ìjọba kan náà ni Ministry of Defence ni gbogbo àwọn tẹ́ dárúkọ ẹ̀yà bẹ́ẹ̀ ìṣèjọba òun náà wà irọ́ ẹ̀ lè sọmọ́ wọn o àti pé security summit ẹ̀fẹ́ ṣe kò ní túmọ̀ tó mú kí Akpabio gbóhùn sókè nìyẹn ẹ sì mọ̀ pé mínísítà yìí náà ló sọ̀rọ̀ lánàá àmọ́ bí tí mínísítà ti sọ̀rọ̀ wà fún yín bẹ́ẹ̀ náà láàmú èsì tí Akpabio fún tó fi ń kìlọ̀ fún wípé kó mọ̀ dájà alẹ̀. mínísítà yìí kan náà ló sọ̀rọ̀ lánàá wípé àwọn Boko Haram tí wọ́n sọ pé wọ́n ń lo drone wọ́n fi àwọn drone tí ó ń lo àdó olóró pé rọ́ ni pé lóòótọ́ wọ́n ń lo drone fún surveillance láti fi yẹ gbogbo àgbègbè wọn wò ṣùgbọ́n wọ́n kàn máa sọ àdó olóró mọ́ ni mo wá ń wò pé ó náà improvise ó ní wọ́n kàn improvise ni pé wọ́n kàn ń lo ọgbọ́n láti improvise wọn ni àtẹlẹ́ ìtóyìnbó ṣe tí ó so àdó olóró mọ́ tán rà pọ̀ àtẹlẹ́ ìtàwọn kan ra drone lásán tán sọ àdó olóró mọ́ mo ní ṣé kì í ṣe iṣẹ́ kan náà ló máa ṣe ni ṣé bóyá wọ́n fẹ́ fi pààyàn náà ni ó sì ń ṣiṣẹ́ ṣùgbọ́n àwọn army wọ́n ti wá jáde báyìí o wọ́n ní wọ́n ti ẹ̀ sọ̀rọ̀ sí tiẹ̀ ṣùgbọ́n wọ́n ní àwọn Boko Haram ti ń lo drones tó ń gbé àdó olóró bóyá improvise ni àwọn náà sá sọ̀rọ̀ dálẹ̀ bẹ́ẹ̀ náà ní language àwọn tí àwọn sì ń gbọ́ lẹ́nu bẹ́ẹ̀ náà ní èdè táwọn ń gbọ́ lẹ́nu àwọn tí ọwọ́ bà lẹ́nu jọ́ mẹ́ta ẹ̀ wọ́n ní kò jọ ti Nàìjíríà irun orí wọn náà ò jọ ti Nàìjíríà mo ní ẹ̀mọ́ nǹkan kan wọ́n ní lóòótọ́ àwọn Fúlàní darandaran wá o wọ́n máa ń pa àwọn èèyàn náà o ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń pààyàn yìí tó ń ṣe terrorism wọ́n ní torí ògiri Nàìjíríà tó lanu lálàǹgbà wọn sì ráyè wọbẹ̀ bógiri ò lanu aláǹgbà ò lè wọbẹ̀ ẹ dákun ẹ jàre ìwọ ọ̀tẹ̀ yìí sóun lè wọ̀wá rẹ ara òrokùn ara òrá adìyẹ kéńkélé ti kéńké sára wá rokùn sára adìyẹ báyìí inú orin kan náà ti kọ́ mo gbàgbé orin yẹn orin àgbéléwò ni irọ́ orin tó máa ń sọ fún anu tẹlifíṣàn bóyá lọ́sọ̀ọ̀sẹ̀ èmi kò rántí orin yẹn dáadáa mọ́ ìwọ ọ̀tẹ̀ yìí wọ́n sá ní ara òrokùn ara òró adìyẹ o torí adìyẹ ti bà lókùn báyìí àwọn Boko Haram ti wọlé nítorí ògiri lanu lẹ̀ bọ́dà wà porous wọ́n sọ báyìí mo mọ̀ pé tán bá tún fọ́nrán yẹn wò yẹn ọ̀gá ológun tó sọ̀rọ̀ yóò di ẹnu rẹ̀ mú ni pé tí òun ló ń sọ̀rọ̀ yìí torí ó ṣe àkóbá fún àwọn custom àwọn àmọ́ òwe àwọn custom náà sọ̀rọ̀ pé torí ńgbà tẹ́ bá bọ́ síwájú kámẹ́rà tẹ́ sọ́wọ́ wípé ògiri ló lanú lẹ̀ lóòótọ́ àmọ̀ pé ológun kọ́ ní sọ bọ́dà ṣùgbọ́n sí kò yẹ kólógun náà wà lára àwọn tí ń sọ bọ́dà sí àwọn custom nìkan lè dá sọ bọ́dà nítorí àwọn tó fẹ́ wọlé àtàbáwọn tó tiẹ̀ ti wọlé àwọn tó ń wọlé ní ìsìn bóyá kó wọn wọlé ni o bóyá lo Google Map wọlé ni o asámọ̀ pé wọ́n wọlé wọ́n sì ti confirm ẹ̀ páwọn external forces ń wọlé àwọn gangan náà wá ń da Nàìjíríà láàmú a jẹ́ wípé yẹ kẹ́ ẹ declare full force war lórí wọn ni nígbà tó ìsọmọ Nàìjíríà ti ní wọn ìsọmọ Nàìjíríà mọ̀ ní ìsìn àti gbé security expert kan wá tó ń ṣàlàyé gbogbo kìíní wípé téèyàn bá ń bá forces outside force jà ogun gidi nìyẹn ẹ declare ogun ṣùgbọ́n téèyàn bá ń bá àwọn forces inú ilé bí àwọn terrorism ara àwọn forces inú ilé náà ka Boko Haram mọ́ lọ́jọ́ yẹn bàbá tá a gbé wá lọ́jọ́ yẹn pé àwọn ọmọ Nàìjíríà ni wọ́n tẹ́sọ̀ wọn ní declare war pé tán bá mú wọn gan wọn ní pa wọn kó má bàa di war prisoner bí war kó má bàa di war criminal wọ́n sà pé ní nǹkan kan pé wọ́n lè charge Nàìjíríà sí pé wọ́n ní wọ́n máa dáríjì àwọn kan wọ́n máa gbá àwọn kan lọ court àwọn kan ó ṣẹ̀wọ̀n àwọn ṣàlàyé gbogbo ẹ̀ lọ́jọ́ yẹn tẹ́ bá rántí kò tí yóò ti tó oṣù kan báyìí ṣùgbọ́n ní ìsìn tí àwọn iléeṣẹ́ ológun ti wá jáde wípé external forces ni wọ́n ẹgbọ́n só yẹ kán tún dúró mọ́ ó yẹ kán declare war ni lọ́rọ̀ kan àámú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wà fún yín wọ́n garun sí máìkì fún ara wọn ọ̀gá ológun níbi tó ti sọ wípé bọ́dà yín porous mo ní it's okay it's alright. ṣùgbọ́n ìkan náà ọmọ Nàìjíríà náà garun sí máìkì ó ní lóòótọ́ àwọn ọmọ iléeṣẹ́ ológun wọ́n náà ń gbìyànjú ó ní wọ́n ń sapá wọ́n ń jà fitafita wọ́n ń ṣe akíkanjú lójú ogun tó ń dojú kọ Boko Haram ó ní ṣùgbọ́n
wọ́n ń kú pẹ́ẹ́pẹ́ bí ìgbà tàdí yẹn bá ń yí kọ́lí. Ó ní wọ́n ń kú cheap bí nǹkan bá gbọ́pọ̀. Ó ní kú tó ń kú gbọ́pọ̀. Mo ní òótọ́ ọ̀rọ̀ rèé o. Bó làwọn òbí ó ṣe gbọ́rọ̀ ilé tán gba àwọn ọmọ wọn láàyè pé kán wá lọ́jọ́ ilé iṣẹ́ ológun. Àmú ọ̀rọ̀ rẹ̀ bọ̀ wá fún yín bẹ́ẹ̀ náà ló fojú rẹ̀ hàn. Bàbá wa kò ń bẹ̀ tán á dé ọ̀dọ̀ ìkànnú àwọn gbajúgbajà amòfin, yes, judiciary ni án, legal practitioner ni án. Wọ́n mọ̀ sọ̀rọ̀ o. Wọ́n sọ̀rọ̀ sí ààrẹ Tinubu àti àwọn tí ń bá wọn ṣiṣẹ́ àti ìjọba wọn. Wọ́n ní wọ́n kàn dọ́gbọ́n ra time ni pé it's just buying time pé Nàìjíríà ń float. Odidi orílẹ̀-èdè ní float. Ibo ní float lọ? Kí ló gbé? Ó nínú agbami wàhálà ní Nàìjíríà wà. Ó ló ti wá léfò sí kò wà ní dànù. Ní wọ́n ń ra time ni. Mo ní ẹ̀sì sùọ́. Ó lóun sùọ́ sí ẹjọ́ ra níbo náà ti ń ta time. Tó bá bu ẹ̀rí pé wọ́n Ọ̀gbẹ́ni Bobby wọ́n ló fọ́ ní òsì fọ́ ní lóòótọ́. Ṣé ọjà kan ti ń ra time wá wà? Pé Ọlọ́run ní mọ̀ ta time fún yẹn. Pé time Nàìjíríà ní time. Kò sí tí ò ní time lé ayé. Pé expiry date ẹ ti ẹ wá sọ Nàìjíríà di product. Wọ́n ti lò ń lóòyà ìlú omi òjò. Expiry date ẹ ti súnmọ́lé. Bí nǹkan bá sì ń float lóòótọ́ àbí kéèyàn kọ́lé ní ìsìn kí ẹ̀kún omi wá dé. Abẹ́ẹ̀ tí ìrìlé tó float rí tí ó fẹ́ wó nìyẹn, ìtumọ̀ rẹ̀ nìyẹn. Àmbọ̀ ń bẹ̀ wọ́n sọ ségesège ọ̀rọ̀ wọn láwọn tí ń bá ààrẹ Tinubu ṣiṣẹ́ wọn ní wọn wà prudent. Mo ní mi ò gbé èbò débẹ̀, wọ́n wà á gbé wá síwájú ẹ̀yìn tèmi kẹ́ ẹ bá ń fọ́. Mọ̀ páwọn ọmọ mi tó wà ń lo èbò. Ìyá mi mo rò mú bọ̀ wọ́n gbé èbò ju èbò gan lọ. Wọ́n bá ń fọ́ kí ló ń jẹ́ prudence? Kí èèyàn prudence ọgbọ́n ni. Kí ló ń jẹ́ wípé èèyàn wà prudent? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Mi ò mọ̀. Àyà mọ̀ dá sí o. Ó dá ọjà kó mẹ́. Inú ìròyìn kan tá a mú wá fún yín lánàá tá a sọ wípé ó ń jọ bí ẹni pé Nàìjíríà ti san gbogbo gbèsè wọn tán o lọ́dọ̀ IMF. Kò sórúkọ wọn bẹ̀ wọ́n ti yorúkọ Nàìjíríà. Owó tọ́mọ̀ ní IMF ti confirm ẹ o pé Nàìjíríà ti san gbogbo gbèsè o. Gbogbo state tó jẹ gbèsè ní Nàìjíríà pàápàá jùlọ nígbà COVID wọn náà ti san tán. Mo ní bó ló ṣe jẹ́ ibo náà ti rówó ní bọ̀dá àbàtì bá ní ṣé wò tiẹ̀ wà kọ́rẹ́ǹtì ni ó ṣe ń béèrè pé bóná ti lówó ó ṣe ń béèrè pé bóná ti rówó ibo stéètì ti rówó stéètì lówó lọ́wọ́ kọ́sàmọ́ ìyá gbèsè mi báyìí bó náà ṣe wá san ìlò gangan náà san àbọ̀ ń bẹ̀ bọ̀dá àbàtì náà dr àbàtì náà ni ó ganu sí máa àwọn náà sì àdébẹ̀ àwọn náà ṣàlàyé ẹ̀ fún wa. Bàbá tí wàá pò ń bẹ̀ tán á dé ọ̀dọ̀ bílọ́ní àgbáyé yìí philanthropist náà ni Bill Gates tán bá ní bill sẹ́ǹsán bíìlì àti Gates ẹ̀ bá ń jópọ̀ owó kínú náà sí owó orí làápè ìrọ̀ bíìlì kìí sọ owó orí kásá ní bill èèyàn sanwó náà èèyàn san owó omi owó gbá owó ìkòkò bàbá sásùn lẹ́nu Gates ojú ọ̀nà kan mo ń sí ẹni èmi àtàyà la fi ń dọ̀wẹ́kẹ̀ olówó ìbá ní èyí tó ń lówó ó ti tó òun ò fẹ́ lówó mọ́ o ló bá dá time ló dájọ́ sí àti pé foundation tóun àti ìyàwó rẹ̀ dálẹ̀ ó láwọn ó tó ti pa àwọn ó ṣọ́ọ̀tì ẹ̀dá mo ní kí ló dé tó fẹ́ mọ́ fi àjẹ́ ààrẹ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló pọ̀ ń gbòòrò ayé tán lé mọ́ sí dọlọ́lá wọ́n fẹ́ dolówó irú ipò tí wọ́n wà gan lórí Forbes list láàrin àwọn olówó àgbáyé ara àwọn kan tó yẹ pé wọ́n fojoojúmọ́ lé wípé kó wá àwọn náà dérú owó tiẹ̀ kórúkọ àwọn lè wọ ìwé èyè Forbes kí ló wá dé tí wọ́n fẹ́ kúrò nínú ìwé èyè kí ló sí ọ ẹ bá ń yẹ̀wò dáadáa sára rẹ̀ ògbóná ṣé ìṣe bí Clinton ti máa ń náwó kiri rèé táwọn èèyàn fẹ̀sùn kàn wípé lórí ọ̀rọ̀ COVID lórí ọ̀rọ̀ GMO nǹkan wípé ó ṣàrànjú mọ́ ayé sóun ló láyé ni nígbà tí ìṣe aláyé alọ̀run ìgbàṣẹ́ pé ṣé ìwọ ló nílé ayé ni tí ọ̀rọ̀ ilé ayé ṣe wá ká ìwọ nìkan lára báyìí tí ìwọ nìkan lọmọ USA ni ṣé ìwọ nìkan lolówó ni tó jẹ́ pé ó ṣàlóhun ò fẹ́ dolówó nínú sàárè ò tán bá ń ka àwọn tí tán bá ń ka àwọn òkú tán bá ń ka àwọn tí wọ́n kú sínú ọlá ó ní kán mọ́ ka òun mọ́ òun lè bò nìkan náà ní mọ́ ronú báyìí ló lè ṣe bí àwọn èèyàn ní irú ìrònú wo ni mo nílò tọ́ ni sáwọn olórí ilẹ̀ Áfíríkà wọ́n lè give up gbogbo owó wọn sọ lè give up owó wọn wọ́n lè fowó wọn ṣe give away òun ló ń fẹ́ fowó òun ṣe give away fáwọn aláìní ó ní 99% gbogbo owó òun yá fi rẹ̀ ọjọ́ òní wà bẹ̀rẹ̀
ààbùn gbọ́ nínú ìròyìn ó ní 1% lásán nìkan kíìpù fóun òun fẹ́ dòtòsí mú níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń sáré àti lówó ni wọ́n ń sáré àti di òtòsí. Ilé ayé ìṣàtì ń bára àwọn olówó míì náà báyìí àwa olówó rárá wọn ni mo wà tán bá ń jọ́ọ̀gì báyìí ìmí torí kó sanra wọn á ní kórè mọ́ jọ́ọ̀gì ó fẹ́ fà ó fẹ́ ṣẹ́ẹ̀dì weight ibẹ̀ ní tálíkà tó sì sí ń ṣẹ́ẹ̀dì weight ṣeéṣe látàrí iṣẹ́ àsìkò akátá ayé pé méjì lóòótọ́ àbọ̀ ń bẹ́ẹ̀ kí nìdí tó ṣe ní òun ò fẹ́ wà láàrin àwọn olówó mọ́ mo ní eléyìí ó wà interesting à ń bọ̀ ń bẹ́ẹ̀. bàbá tí wàá kó ń bẹ̀ tán á dé ọ̀dọ̀ iléèwé ìròyìn Punch àwọn náà gbé ìròyìn kan jáde wọ́n ní àjọ kan ṣèwádìí wọ́n ní iṣẹ́ tí wọ́n nìyẹn wọ́n á ní kí lorúkọ àjọ yẹn wọ́n ní GovSpend ìyẹn bí government spend wọ́n shorten ẹ̀ sí GovSpend wọ́n láwọn náà máa ń ṣèwádìí bí gọ́ọ̀mẹ̀ntì ṣe máa ń náwó mo wá ní kí ló dé tẹ̀ ń wádìí bí gọ́ọ̀mẹ̀ntì ṣe máa ń náwó wọ́n ní fún transparency ni wọ́n ní lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n ní náà bá tún rí tán gbé bàálù presidential jet tí ààrẹ Tinubu tán sẹ́yìn ràfà ààrẹ Tinubu náà bá ní àwọn fẹ́ lọ refurbish ẹ̀ refurbish àbọ̀ fẹ́ lọ maintain wọ́n fẹ́ lọ ṣe maintenance ẹ̀ wọ́n ní rárá wọ́n náà fẹ́ lọ refurbish ẹ̀ wọ́n fẹ́ upgrade ẹ̀ kí ló dé wọn bá dẹ̀ rà mí owó pọ̀ ńlẹ̀ wọ́n sá ti san gbèsè IMF tán wọ́n ní kí ló ń sọ tó wọ́n fi àwọn nǹkan tí ò yẹ kó fún wọn ṣeré kó tó wọ́n fi ṣàwàdà ẹ mọ́ bínú o the first man in Nigeria #1 citizen ó nídìí wọ́n bá lè mọ́ pààrọ̀ aeroplane wọn jet wọn ní every month wọ́n sáà ní wọ́n ti gbé lọ South Africa làyà bá ní South Africa bó òun rò pé bóyá àwọn mẹkáníìkì ẹgbẹ̀gbẹ̀ títì náà kàn máa ní kán upgrade ẹ̀ ò pé ṣé bí ààrẹ Tinubu ló ṣẹ̀ ṣòfin wípé Nigerian force ó ṣe wá dé South Africa náà tún gbé presidential plane lọ tán bá lè ṣe ní South Africa ó yẹ kán lè ṣe Nàìjíríà ṣe bá Africa ní South Africa wà wọ́n lóun mọ̀ rí sọ lóòótọ́ n tó fi lè mú wọn gbé plane jet wọn lọ sí South Africa láti lọ refurbish upgrade mo rí àwọn boys kan tán máa upgrade mọ́tò tán bá upgrade mọ́tò fún wọn from 1 year to another year wọ́n lè upgrade model gan tó ní dá wọn mọ̀ mo ti rí mọ́tò àlòkù kan tán sì panẹ́ bí tiẹ̀ ṣe tó sì dàbí àwọn furious car and furious àbí kí ni kí orúkọ géèmù yẹn wọ́n ní wọ́n lè ṣe bẹ́ẹ̀ wọ́n náà kàn fẹnu sọ òfin ní presidential kìíní wọ́n ní wọ́n wà gbé dúró Nàìjíríà àwọn wo ní tún kìíní mo ní sọ ní gbogbo Nàìjíríà bó ṣe giant tó kó mọ̀ sí ilé iṣẹ́ tán ti ń upgrade àbí tán ti ń ṣe maintenance mo gbọ́ pé tán bá fẹ́ ṣe maintenance ẹ̀ náà wọ́n máa ń gbé lọ ìlú èbó ni wọ́n ní wọ́n máa ń gbé sọ́dọ̀ wọ́n gbé padà sọ́dọ̀ àwọn tó ṣe ni torí àṣírí ibẹ̀ wọ́n ní fi hàn mo ní ó dà ń bọ̀ ń bẹ̀ kí ló dé tó ṣe jẹ́ South Africa náà gbé lọ ṣé South Africa ló ṣe presidential jet tán rà ní àbí ilé iṣẹ́ tó ṣe wọ́n ní branch ń bẹ̀ àwọn èèyàn ti ń kẹnu bo ààrẹ Tinubu pé kò tán bí ò tán ẹ̀yin lẹ ṣòfin Nigeria force local content kí ló dé tẹ́ẹ̀dùn local tẹ́ẹ̀ lọ South Africa láti rí ṣe refurbishment of the presidential jet. ó dà ní rí báyìí lọ́nu gbogbo àwọn àkórí ìròyìn wa ní pápápá ẹja mọ́ wọnú abala tí mo kàn abala sáná wọlé ní àpẹ́ àròjọ́ musolókùn rárá ó yẹ ẹsẹ̀ tí ìsẹ́yìn mọ́ mi mò ń wò yìí torí pé mò ń wojú screen mò ń wò yìí mò ń bẹ̀ẹ̀ lójú kan wò yìí ó yá ẹsẹ̀ mú sí ẹ sọ pé pọ̀ pákà mo ti yà yín fọ́tò ayọ̀ yín nù ọlọ́run ò ní gbà kán lo fọ́tò yín fún RIP o wọn kò ní gbà kán lo fọ́tò tèmi náà o àjẹmọ́nú lórí ọ̀fẹ́ yìí ó jẹ́ fún wa o kúdẹ́ àwọn alákọ̀ọ́kọ́ nú abala sáná wọlé lónìí ẹ jẹ́ dé sẹ̀mẹ̀ bọ́dà o mo gbọ́ pé wọ́n ní kò gbọ́dọ̀ sí roadblock mọ́ mo ní sọ ti sí bọ́dà ni ọ̀nà ńlá ní ẹnu bodè sẹ̀mẹ̀ àti Badagry o bí Tinubu ṣe fagilé ìgbégidínà lójú ọ̀nà Nàìjíríà sí ilẹ̀ Bẹ̀nẹ̀ ẹ̀dúró ẹni sùúrù ó fẹ́ jọ ìròyìn ayọ̀ ẹjẹ́ àkàdélẹ̀ wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pàṣẹ ìdásílẹ̀ ẹgbẹ́ àwọn aṣọ́bodè ìjọba orílẹ̀-èdè kọ̀ọ̀kan tó wà nínú àjọ ECOWAS kí wọ́n lè lọ wó gbogbo ìgbégidínà tó wà láàrin àwọn orílẹ̀-èdè náà ló bá di Schengen mọ́ yín lọ́wọ́ ẹ lè wọ Bẹ̀nẹ̀ bó ṣe wù yín báyìí a jẹ́ pé ó yẹ kó oúnjẹ máa wọlé nù àbí wọn gbà ẹ má gbọ́ oúnjẹ gba inú gbómọ ẹ má ṣe fàyàwọ́ rẹ̀ mọ́ wọn náà ti sí ẹnu ilẹ̀kùn lẹ́gbàá ìyàwó ṣùgbọ́n ẹ má declare gbogbo ní tẹ́ ẹ bá fẹ́ gbé wọlé o ṣùgbọ́n ṣé kìíní yóò ní lẹ́yìn báyìí sàn Boko Haram ò tún ní rọ́ wọlé
Musa Nuhu aṣojú Nàìjíríà nínú àjọ ECOWAS ló kéde yìí lásìkò àbẹ̀wò rẹ̀ sí ẹnubodè orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ Benin ní seme. Mọ́tò Tòkunbọ̀ ó tún pọ̀ sí. Ó la fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹnu ọ̀nà ibodè seme àti Badagry. Ìjọba ti dá ìgbìmọ̀ sílẹ̀ lórí ọ̀rọ̀ yìí tí a ó sì bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láìpẹ́. Fún ìdí èyí a ó mójútó gbogbo nǹkan tó ń lọ. Mo sì ń fi dá yín lójú pé ìjọba Nàìjíríà yóò wá ojútùú sí àwọn ọ̀rọ̀ yá. Ẹ jẹ́ wójútùú sí inú ọmọ bí àwọn Haúsá àwọn Fúlàní ní ìsìn torí wọ́n máa ti Nìjẹ̀. Wọ́n gbọ́dọ̀ ti ní nítorí Nìjẹ̀ ò sínú ECOWAS mọ́. Nígbà tán títí sẹ̀mẹ̀ lọ́jọ́ sí wọ́n ń wọlé wọ́n ń jáde bó ṣe wọ́n Nìjẹ̀ ni wọ́n ń kó oúnjẹ wọlé wọ́n ń kó gbogbo ẹ̀ jáde. Ọ̀pọ̀ ìgbà ni ọ̀rọ̀ ti jẹyọ pé àwọn ìgbégidínà náà wọ́n ní tó wà ní márosẹ̀ Badagry sẹ̀mẹ̀ èyí tó ń ṣe àkóbá ńlá fún ìgbòkègbodò àwọn aráàlú àti okòwò wọn. Àdúpẹ́ òònù ní wọn ò tí ì lè gbogbo ẹnu sọ pé wọ́n ti ṣí sẹ̀mẹ̀ bọ̀dà ṣùgbọ́n wọ́n fẹ́ máa ṣe bíi ti àwa ṣe gẹ́ǹbìd bí n bá lọ Germany nísìn kò ní ìdí kí n ṣe mọ́ làágùn wọ́n wọlé nísìn wọ́n sì jáde ó bá ṣe wù mí bó ṣe rí nù torí Schengen zone ni. Àti wípé ṣe rí ìdí tó tún fi dá ni wípé ọlá tí kan nínú àwọn kọ́ńtì yẹn bá ń jẹ ó máa fi ran àwọn yòókù ó máa fi ràn wọ́n. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ọlá ò hàn Romania o nítorí Romania ṣe join kìíní ni ṣùgbọ́n USA wọ́n kọ̀ fún Romania láti fún wọn ní láti jẹ́ kọ́mọ Romania tó bá ní passport wọn kó mọ láì gba visa kó mọ wọ USA láwọn gbà. Ṣé Romania ni Romania náà ni ó dá o a mọ̀ fún yín bọ́bá bá ti gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ tán torí àfẹ́ mẹ́nu lé báyìí tán bá sí bọ́dà tí ó sì kan ìdókòwò táwọn èèyàn ti rí ráìsì gbé wọlé bóyá yóò crash price àti sọ kínní títí kó oúnjẹ tí ẹ̀ kọ́kọ́ wà ẹ declare state of emergency lórí ọ̀rọ̀ oúnjẹ bóúnjẹ bá ti tánú ìṣẹ́bùṣe. Ó dá a fún yín kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ó dá bàbá ṣe ń ní update lórí rẹ̀ a mọ̀ fún yín. Ẹjá wá pò mẹ́ ẹjá lọ sínú ìròyìn Sanwó-Olé tí ó mọ̀ tẹ̀lé ẹjá dé Ministry of Health níbi tá a ti gbọ́ tán ní wọ́n ti tẹnu àbùkù ló pásítọ̀ Ìyá Kìlómẹ̀ ìkànnú àwọn pásítọ̀ Nàìjíríà tó máa ń fi gbogbo ìgbàgbé tíọ́rì jáde tí ó máa yí mọ́ spiritual tí ó máa yí mọ́ clinical. Òun náà ló fìgbà kan sọ nígbà kan wípé tán bá ṣe 5G ẹ̀jẹ̀ èèyàn ni ó mọ̀ náà àmì oríṣiríṣi tíọ́rì tí ò sínú Bíbélì irú àwọn èèyàn bá ní oore ọ̀fẹ́ àti kọ Bíbélì ayé gbé wọ́n bá ti jáde wọ́n bá sọ̀rọ̀ sí wípé ó ní káwọn èèyàn mọ́ kán rè mọ́ jẹ iyọ̀ nígbà tí àwọn dókítà ń sọ wípé ẹ mọ́ jẹ àjẹjù iyọ̀ àjẹjù gbogbo nǹkan bẹ́ẹ̀ bá mú mi jù gan wàhálà ni mọ́ dálẹ̀ lágọ̀ọ́ ara àjẹjù náà pé ẹni tó bá sì ní ìgúnpá wọ́n sọ wọ́n ní kó mọ́ jẹyọ̀ bí ẹni tí ò ní o wọ́n nìkan mọ́ jẹyọ̀ rárá ó bá ṣe mú ọ tó bá ti ń ṣe àmọ́ jẹ ó mọ́ prone sí kinní yìí ó lè fún ọ lálẹ́jì o àbó lè gbé kinní sókè o wọ̀ wá nínú Bíbélì ní kẹ́ mọ́ jẹyọ̀ kẹ́ mọ́ sí. Ministry of Health wọ́n sá ti slam ẹ̀ wípé ó jọ kó wọ́n gbé propaganda rẹ̀ kọjá ààyè o ẹjẹ́ àtẹ̀sílẹ̀ agbára ká gbọ́ bí àwọn analyst nínú ilé ìwé ìròyìn TVC ìbọ̀dájídé náà wà ń bẹ òtítọ́jú bọ́n ṣe fẹnu sí ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára. My mind just went back to when he was doing those miracles on TV and the regulatory body NBC ordered Nigerian TV stations to stop showing those miracles because it was becoming a farce. And the truth is, pastors are powerful in our country, they are influential. It's like that. Even in other African countries, people have yielded their brains to their pastors. To their remember even somewhere in East Africa, a pastor said people should go and be eating grass just to obey somebody who's a human being just like them. My pastor said. These are gods of men, not men of God. That's who they are. And the whole people who read, because we don't need to be doctors, medical doctors, before we get some information.
too much consumption of salt since I was a kid. My mom used to tell me, doctors are now telling people that they should consume salt in ample quantity. They are trying to push people to early graves. Okay, now. Just check. Just check. And we can't be in a situation in where I was watching an interview, somebody was told, use Google. He refused. Because he knew if he used Google, he would be exposed right there as ignorant. Okay, but so you can, as we are discussing now, you can check. What? Even Christians, you hold them to account. Christians, government. Yes. Say, I am unapologetic. He is doing what he's preaching. Thank you very much. I also thought about this. I said, this man is in his 60s. Will any man in their right mind at that age be talking about much of sodium intake? Perhaps he's teaching what he would rather not practice. The funny thing is that when some of the members run into trouble, those that follow pastors sheepishly, they do not have access to, they cannot afford the kind of healthcare that these pastors can. If anything happens to Oyakhilome today, you can fly abroad and get. Ó dá àwọn ẹ̀ka àbọ̀padà ẹja dé ọ̀dọ̀ àwọn béèrè wọ́n gahùn sí máìkì wọ́n ní èwo nú ẹ̀yin mínísítà Tinubu ṣéjà ò ní bẹ́ẹ̀lẹ̀ láàrin àwọn mínísítà àti àwọn sínétọ̀ yìí wọ́n lè wo nú yín lọ́pọ̀ tí ò sanwó àwọn kọngílátọ̀ ilé ìgbìmọ̀ aṣòfin House of Rep wọ́n ránṣẹ́ sí CBN pé wọ́n sọmọ́ CBN àtàwọn mínísítà tọ̀rọ̀ ìkan o wọ́n ní ṣe bí àwọn làwọn approve disbursement yín owó tẹ́ ẹ máa ná ní ministry yín nínú bọ́jẹ́ẹ̀tì kí ló wá ń dá yín dúró láti sanwó táwọn ti approve gbogbo ń tẹ́ ẹ sọ fáwọn pé báyìí lẹ́sìn náwó àwọn kọngílátọ̀ tẹ́ ẹ sanwó fún rẹ̀ àwọn sì approve ẹ according to request yín bó ló tún ṣe wá jẹ́ táwọn ń gbọ́ pé ẹ jẹ kọngílátọ̀ lówó sọ kọngílátọ̀ sọ ti rèézì báà ni sọ ti ní àwọn ògbà ojú owó tí ẹjọ́ fẹnu kò sí mọ́ ni kí ló tẹ̀ ẹ̀bùn àwọn gbọ́ ẹ wá ṣe àlàyé ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹjẹ́ àwò bí wọ́n ṣe lejú koko fún àwọn mínísítà. If left unchecked could lead to mass protest, legal disputes, and complete paralysis of public projects. Results: invite the following officials to appear before the House of Reps on Tuesday 13th. Minister of Budget and Economic Planning, Accountant General of the Federation, the Governor of the Central Bank, Auditor General of the Federation, and any other relevant officials. Ó dá àwọn ilé táwọn orí kásẹ̀ gbogbo abalasánà wọlé ńlẹ̀ ẹjẹ́ á dé ọ̀dọ̀ mínísítà kọ́ bàbá Fagbemi wọ́n ganu sí máìkì wọ́n ní Ekpa tí wọ́n náà máa repatriate wá sí Nàìjíríà wọ́n ní kò tí ì tàsíkò tán máa repatriate ẹ o wọ́n ní ó dìgbà tó bá parí kéèsì ẹ̀ ní Finland pé wọ́n fẹ̀sùn kàn bẹ́ẹ̀ náà pé àwọn ti secure repatriation rẹ̀ o pé ẹ mọ̀ sí àwọn gbọ́ o ṣùgbọ́n kì í ṣe ní ìsìn ẹ̀yìn tẹ́ ń béèrè pé ṣe bẹ́ẹ̀ náà máa repatriate Ekpa ni ẹ sì ń lọ ọ̀rọ̀ Ekpa mọ́ ọ̀rọ̀ ti Nnamdi Kanu ẹ ṣe kúkú gbé wálé ní ìsìn kó wá sọ tẹnu ẹ̀ kánjọ mójú ajé kò ní sọ bàbá ní ó ń jẹ́ kéèsì lọ́mú ní kéèsì wo ni ṣé àwọn Finland náà mú pé ó ń dá wàhálà lẹ̀ sáwọn lọ́rùn ni ṣebí torí ti Nàìjíríà náà ni àwọn ọmọ ẹ̀ báyìí ó dáa bá ń tẹ̀sílẹ̀ abẹ́rẹ́ jágbọ́ lẹ́nu bàbá Fagbemi tí a bá padà dé káwá mọ̀ wọnú abala tí ó mọ̀ kan abala yìí olólùfẹ́ wa abala comment section àyà wọ́n fara ro à ń bọ̀ o. Offense, you said, or alleged a guilt, is a cross-border offense. In Finland, it is an offense. In Nigeria, it is an offense. He was arrested there. The authorities in Finland want to deal with the situation. After they would have finished, I am sure that he will then be released to us. If he committed an offense in Finland and also another one in Nigeria, then we cannot ask that he be repatriated now. Let him finish with his engagement over there. When he's through, then he comes back home. Then on the issue of correctional, could ó dá ẹ̀ka àbọ̀ padà náà lẹ́tí bọ́ lẹ́nu bàbá Fagbemi sí gbogbo ìgbàtàn bá sàmù Ekpa wọlé yóò sojú wa á sì mọ̀ ọ̀bùn gbọ́ bẹ́ẹ̀ náà ní Nnamdi Kanu náà òun náà ń ganu sí máìkì lọ́wọ́lọ́wọ́ trial rẹ̀ ń lọ lọ́wọ́ ó tiẹ̀ sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí yàtọ̀ sí ilé ìta fún ìròyìn rẹ̀ lánàá ó ní kán mọ́ dárúkọ ọ̀hún sí ensars o ìjọba ẹni pa ìkan náà àwọn ẹlẹ́rìí tán ní kó wá jẹ́rìí lòdì sí pé wọ́n ló lọ́wọ́ nú ensars pé
àwọn Ìgbò ló ṣagbátẹrù EndSARS ó ní kán mọ́ dárúkọ ọ̀hún sí ebi wọ́n ló ní kán lọ bọ́ọ̀nù Lagos pé ẹ bá Lagos kanlẹ̀ ó ní rárá o ní kán mọ́ dárúkọ ọ̀hún sí ọ̀rọ̀ EndSARS sáà ní rí jù báyìí lọ́nà abala sáà wọlé àyá ọpọ́n súnkàn ó yá wá gbé àwọn mọ̀mọ́ bàbá wa débẹ̀ àwọn ẹ̀gbọ́n wa àti àwọn tájọ wà ń ṣàwáwù kan náà tán jẹ́ olólùfẹ́ wa wá gbé wọn débẹ̀ nínú abala comment section. mo tún kì í káàbọ̀ sínú abala ẹ̀yin olólùfẹ́ wa abala comment section orí ọ̀dọ̀ bá mi Emmanuel Adéoyè só ti wá láti bẹ̀rẹ̀ ó sì ti ẹ̀rí àwọn fúrúùtù tẹ kó dàlẹ́ ó jẹ́ kí kọ́mẹ̀ntì yín mọ̀ wù mí ká wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby nífẹ̀ẹ́ ọmọbìnrin Emir Sokoto kí àwọn senior ìyàwó rẹ lè bá ẹ dáàná ní n ò sì ní jẹ́nu fúrúùtù sí èsì Sokoto lẹ ti kó wa àyà kò lọ sí Sokoto ẹ sáfẹ́ràn àyà jù mí lọ ó dáa ẹ máa ń gbàdúrà lé gbogbo àwọn èso tán gbé wá ìka tó jẹ́ o ọ̀rọ̀ wọn ò yé mi mọ́ pẹ̀lú ọ̀rọ̀ Sokoto yìí wọ́n ní ká fún àyà àti gbogbo ilé bẹ́ẹ̀ náà ni mọ́ mi ọmọlẹ́wà Adésọlá wọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ ìlú Ọlọ́run ní bá a ṣe o you continue to enjoy the wisdom of God in Jesus' name amen. NYSC program should be cancelled. It has outlived its usefulness. Akpabio onígbéraga ìyá ni kó lọ wá jókòó sí jàre love you and hire plenty wọ́n tẹ love yẹn sí wa gangan practically wọ́n kó nǹkan panulẹ̀ ẹ ṣeun o theory àti practical yẹn àrí bẹ́ẹ̀ náà ni àtòkùnbọ̀ Ṣùlọ́lá wọ́n ní the purpose apology àbí the purported apology tendered to Seyi Tinubu by NANS president has been debunked by NANS pro Orowole Awoyemi. He emphasized the NANS president has not been seen since the incident. He has been detained in the hospital and still recuperating while all his means of communication has been confiscated by the DSS. So DSS ló wá bá kọ́ bẹ́ẹ̀. Therefore, the DSS wrote the apology to Seyi Tinubu on behalf of NANS. Mo bá ń fi allegedly sí. Àwa ò mọ̀ ń pa ẹ́ o. Àmọ́ retí kára ẹ̀ sáyà kó wá jáde sọ̀rọ̀ fún ara rẹ̀ bẹ́ẹ̀ náà ni ìyá wa Motilọ́lá Kọ́mọláfẹ́ wọ́n ní nítòótọ́ ohun tí ó ń lọ ní Nàìjíríà yóò burú tó bá jẹ́ pé bó ṣe rí nìyẹn o ẹ ṣe tẹ́ gbé wa débẹ̀ o ṣùgbọ́n ẹ jẹ́ àfàlẹ̀ jẹ́dìlì sí náà kí gbogbo ẹ̀ ó lù síta tó ń tán lọ́dún eégún kì í pẹ́ tí òtítọ́ fi ń lé rọ́bà nísìn ìyá wa Motilọ́lá Kọ́mọláfẹ́ wọ́n ní nítòótọ́ ohun tí ó ń lọ ní Nàìjíríà burú èyí ni ó mú kí VDM fi ìtara sí àwọn ohun tí ó ń ṣe ṣùgbọ́n òkun kì í ó ruru kí àwa ruru ní irú orílẹ̀-èdè tí òtítọ́ ti sọnù bẹ́ẹ̀ ní tá à ń sọ nìyẹn gangan àwọn ìjọba fìyàjẹni fẹ́ pa gbogbo àwọn abẹnugan ìjọba ológun ni ó wà ní orí àlééfà o VDM olúwa jà fún ọ o wọn bú sẹ́rin ó tọ̀rọ̀ ibi tá à ń sọ̀rọ̀ sí gan nìyẹn bẹ́ẹ̀ náà ni àtìyá mi ó pàlà with evangelist Olúbùnmi ìyá Jésù wọn ní ìbá akọrin ògo orin pọ̀ ayọ̀ ní o ayọ̀ rẹpẹtẹ mà. Stella Òdèlé wọn ní ẹjọ́ mo kàn rí pé Akpabio kàn ń lo 419 ní ó kàn fẹ́ kàn sọ abẹ́ kápẹ́ẹ̀tì lọ̀rọ̀ yìí máa end sí camouflage ní Akpabio ń ṣe kò fẹ́ òótọ́ ẹ̀tàn ní Akpabio ń ṣe lórí ìjókòó yẹn o. àtìmọ́ mi ò yẹ mi sí Sálà wọ́n ní ẹ kú iṣẹ́ ìlú Ọ̀gbẹ́ni Bobby àjọ ń ṣe ni mọ́ mi Ọlọ́run sì ń bá wa ṣe wọ́n ní kí wọ́n fi Nnamdi Kanu sílẹ̀ ṣùgbọ́n kó fi ọwọ́ síwèé òfin wípé òun ò ní fi ogun ja ọmọ Yorùbá nation ní ọ̀nà àbáyọ wọ́n tẹ lọ́ọ̀fù sí àwo wọn kò nǹkan panu lè sáwọ́ tiẹ̀ wá mọ́ wòran kéèyàn kan fogun jà wá ń tà ń sọ ni wípé kán yé fẹnu já wáyà mọ́ inú ọ̀rọ̀ kọ́ ni action wà action yàtọ̀ sí ọ̀rọ̀ ẹnu ẹ wo ibi tí ọ̀rọ̀ ẹnu sún wọn dé. bẹ́ẹ̀ ni Ayayi mo dúpẹ́ mọ́ mi ní God bless the Pope wọ́n tẹ lọ́ọ̀fù sí a o wọ́n bá ń fi ránṣẹ́ sí Vatican kí Pope rí. ìyá mi Modinat Solomon wọ́n ní níbo ni result security náà wà kò yíyá o wọ́n tiẹ̀ ti sọ fún wọn wípé kí náà ń ṣe é fún pé kò ní láárí mínísítà odidi mínísítà ló sọ fún wọn ẹ̀gbọ́n t'Akpabio fi dá lóhùn. Joseph Adéwọlé bá mi ní ibà Bobby Ìwó Ìbàdàn ó kárí o bá mi mo bá burúburú o. Adéníkè Adésànyà mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby kú ọjọ́ mẹ́ta o ọjọ́ kan pẹ̀lú mọ́ o à ń gbádùn ìròyìn ẹ̀ o àrí má lè lọ àwòpadà sẹ́yìn wá o gbogbo owó tó ṣe mọ́kùmọ́kù tó bá fi dá iléeṣẹ́ sílẹ̀ lára àwọn ọmọ tí wọ́n máa ṣiṣẹ́ ní iléeṣẹ́ yẹn máa bẹ́ tó bọ̀ from Rhode Island USA Yorùbá nation no going back ẹ ṣe mọ́ mi Dorcas Jallo wọ́n ní mo miss ìròyìn alẹ́ yìí o mo ṣẹ̀ṣẹ̀ dé ìlú ọba UK ní o àìbólẹ́ lọ mo wá fún weekend ní o ẹ lọ́nà ìjà ọ̀gá.
At Olori Eyoge Motimisi, when we were talking about wiping out Niger heavy loans, what with the sudden change of heart with regards to silver? Though all then Oyinbo are still very much in their massive deportation mode. So báwo ló ṣe jọra wọn wá rí wípé oníbàárà wọn ń bólè bọ̀. There's a big underlying agenda. We all must wise up. Do Ibrahim Traore for them. I can smell a rat. It's all for our main resources, mineral resources. Think about it. Àmọ́ ó ní underlying kìíní nínú lóòótọ́. Ẹ já lọ sọ́dọ̀ ọmọ mi Rẹ̀mí Kókà. Wọ́n ní adúpẹ́ ní ọwọ́ Olúwa fún Pope tuntun Bobby. Mo fẹ́ kí gbogbo Nàìjíríà mọ̀ pé bí wọ́n bá pín Pope fún wa kò lè kan Nàìjíríà nítorí ìlú ẹ̀jẹ̀ ní ìlú apànìyàn, nítorí tí ó bá fẹ́ kan Nàìjíríà wọ́n ò rí pé ìfín dúdú ni yóò gbogbo wa náà kọ àwọn ọmọ Nàìjíríà dáadáa wà ṣùgbọ́n èèyàn burúkú ti bèèyàn rere jẹ́. Àwọn mẹ́sẹ̀jì àwọn kọ́mẹ̀ntì yìí ti ń gùn ju 5 lines tájọ́ fẹnu kò sí o. At Olóyèdè Àgbè wọ́n ní ìbá dá gbogbo ọpẹ́ padà sí sọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni lótìtọ́ VDM ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn ṣùgbọ́n kò ṣe pẹ̀lú ìtẹríba. Fún àpẹẹrẹ Mama wa Abike Dabiri headed the Current Affairs Unit of NTA 10, Victoria Island Headquarters, Lagos in late 70s. Newcasters like Frank Olize, Shola Omole, Laye Ademokoya, to mention a few served under her. VDM ọ̀wọ̀ díẹ̀díẹ̀ lára ń fẹ́ Okundus to àyà. Inú ló ń bí àwọn youth, kì í ṣe VDM nìkan nínú ń bí ṣùgbọ́n kò sí pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ jẹ́ àlọ́dọ̀ ọmọ mi Mabel Akínbọ̀bọ̀lá. Wọ́n ní Bobby, I will continue to appreciate God's wisdom in your life. You always remind us that Mojamosa, which is great wisdom, VDM should learn from Bola Ige issue. I'm MK Wabiola. Nàìjíríà kò ní ṣẹlẹ̀ sí wa. Àmì o. Bẹ́ẹ̀ náà ni ẹja rọ́dọ̀ bá mi Akínyẹmí òní. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, ọ̀gá àyà tí Fúlàní bá fún wa lórúkọ, ta ló fún Haúsá àti Ìgbò lórúkọ, tàbí àwa Yorùbá nìkan ni ò lè sọ́ra rẹ̀ lórúkọ. Nǹkan táwọn àgbà sọ ni pé Yorùbá ni wọ́n sọ di Yárúbáwá nítorí wípé wọn ò gbédè. Báwo ló tún ṣe jẹ́ wípé àwọn ló wá sọ wá lórúkọ? Èmi ò gbà yẹn o, from USA. Èmi náà ò gbà, wọn ò sì fẹ́ gbà o. Ṣùgbọ́n wọ́n sọ wípé Yárúbáwá kọ́ o, kì í ṣe Yorùbá náà gbọ́ tán fi sọ Yárúbáwá. Wọ́n náà kọ́kọ́ sọ Yárúbáwá, wọ́n sì ní tán pè Yárúbá, kò tiẹ̀ sí wá ń bẹ̀. Wọ́n ní tán pè Yárúbá ni ẹni tó bá ń lo ọgbọ́n ẹ̀wẹ́ fún yàn. Pé ìyẹn tán fi sọ Yárúbá, kì í ṣe pé wọ́n kọ́kọ́ gbọ́ Yorùbá kan tó wá mọ̀ pé Yárúbá torí pé wọ́n mọ̀ pé rárá o. Wọ́n náà kọ́ sọ Yárúbá. Àní káwọn èèyàn jáde, àwọn bàbá wa kan pàkínní lójúdé pé àkókò yá máa jẹ́ ọmọ Odùduwà wa. No, ni Mami Tinapaka wanted the hotel elevator is probably overloaded, coupled with poor maintenance, which resulted in situation shown today. You can't get stuck on the staircase. VDM should be careful of what he says or does because actions have some consequences, especially in a country with a flawed justice system. You definitely. Bobby, thanks a million. What the love Alarabara see me. One bank flower, rose flower lé olóòórùn dídùn. Wọ́n ní 100% làwọn lọ́ọ̀fù mi. Yóò dá fún ìwọ̀n mi. Mọ́ mi rí Scott Àdìgún mo ti dọ́dọ̀ yín. Wọ́n ní ó bí ẹ̀kọ́ ajálẹ̀ o. Ọlọ́run á máa bá wa wà pẹ̀lú yín. Àmì àtẹ̀yìn náà kí Fúlàní sáà tètè gba ilé aṣòfin mọ́ wọn lọ́wọ́ kí Yorùbá lè rọ́nà lọ. Bó lẹ ṣe mọ prayer point tèmi náà. Àìsí bí kan náà ṣùgbọ́n prayer point wá jọra wa. Wọ́n ládùúrà táwọn nìyẹn nítorí ìgbẹ̀yìn ló ń yí olókun àdá o. Wọ́n ní yóò yí olókun àdá wọn. Ibà pọ̀ wọ́n bú sẹ́rìn. Wọ́n ní salam ní gangan peace la identity mọ́ mi. Wọ́n ní mi love yín bàbá mi, èmi gan love yín plenty. Wọ́n tẹ love sí a. At Abọ́láńlé $1 from Mama Dollar ni mo mọ̀ yín. Mo tún yín mọ̀. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọgbọ́n ọlọ́gbọ́n kò jẹ́ kí a pe àgbà ní wèrè ó kárí o. Ọ̀gbẹ́ni Bobby pé ó gba ọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n. You will continue to grow in God's wisdom in Jesus Christ's mighty name. Amen. From Mama Dollar, mo mọ̀ pé ẹ̀yin náà ni wọ́n bá ń fi wáìnì lé love àti nǹkan panu kan kó ránṣẹ́. Bẹ́ẹ̀ náà ni mò ń rí strawberry kọ́ yìí. At Yaya Debbie Adéwọlé ẹjọ́ wo ẹ̀yin tí ń bá ń address gẹ́gẹ́ bí ọkùnrin tẹ̀ sí jòbìnrin tàbí tí mò ń pè yín lóbìnrin gẹ́gẹ́ bí ọkùnrin. Ẹ má bínú àwọn kan rán mi létí pé mo ti sọ fún yín pé obìnrin ni mí, n ò lè rántí. Ẹ pọ̀ lọ́wọ́ mi.
ẹ sì ní yọ sọnù lọ́wọ́ mi bẹ́ẹ̀ mi náà ò sì ní sọnù lọ́wọ́ yín ẹ sáà mọ̀ bínú ẹ má bá ń gbà bẹ́ẹ̀ o títí tí orí mi ò fi gbé débẹ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n ní precious Ọ̀gbẹ́ni Bobby mọ́ mi you're precious to me too. wọ́n ní ìjẹ̀sà dùn lẹ́rùn rẹ̀ àlòjànjàn kíjan you are highly blessed with great talent àdúpẹ́ púpọ̀ púpọ̀ fún ìròyìn tòní o more grace more blessing and more love what a love sí mi bẹ́ẹ̀ náà kó flower oríṣiríṣi sí yeye ọba Debbie New York State mọ́ mi yọ̀ dá fún imẹ́ni owó àyín tí o bàbá rẹ̀ á gbé o ojoojúmọ́ ni bàbá rẹ̀ á máa gbé á dà kò yín bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ mọ́ mi mo rún adébọ̀ ẹ̀jẹ̀ ń change sí Yorùbá wọ́n ní àtọ̀gbẹ́ni Bobby mi tó tọ́ my darling tí mo ti miss yín wọ́n ní èmi lèmi sọ bẹ́ẹ̀ fún wọn padà nǹkan ń ṣe àwọn sẹ́nítọ̀ yín tí wọ́n ń fi àwọn ọmọ Nàìjíríà pawẹ̀ ẹ̀dẹ̀ yìí o wọ́n tún ti pa mí lónìí. mọ́ọ̀mí Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní meaning Yárúbáwá ni àwọn alábàgébì yóò dá fún yín kò ṣeé gbára lé ẹnu wọn kòkò bí ó ṣe yé mi sí nìyẹn bọ́n ṣe sọ nìyẹn. púpọ̀ àbùkù ní bí ó ṣe yé mi sí nìyẹn o kí Ọya ni a bí mi sí tí mo sì dàgbà síbẹ̀ ṣe ti gbọ́ báwọn ṣe ti gbọ́ ọ̀hún tán dàgbà sí ilẹ̀ Haúsá nù. ó ní mínì lọ́dọ̀ tiwọn kí ni mínì rẹ̀ lọ́dọ̀ tiwa. bàbá wo kínní táwọn èèyàn ní àwọn gbójú kó ń bẹ kò ní í dá ọkàn mi wà ń bẹ ẹ jẹ́ á tú síta bàbá kọ̀ọ̀ká kọ́ ń ṣejú wọn pàjẹ́ bẹ́ẹ̀ mọ́ kí ni. mọ́ọ̀mí Victoria Bádéjọ yọ̀ọ̀dà fún yín wọ́n ní ìbá ìfẹsíwápọ̀ mò ń jẹ́ yín ẹ kú iṣẹ́ takuntakun o. àbíbò láti fi orúkọ àhámọ́ orúkọ ẹrú tààrè mọ́ fi gbòmìnira aláǹwó òmìnira àsìwò orúkọ tá à ń jẹ́ ẹ jẹ́ àtú èmi ò sọ pé bẹ́ẹ̀ ló ṣe rí oṣù mẹ́jọ ẹ jẹ́ kán sọ̀rọ̀ lórí kinní náà tó mọ̀ jù á lọ. wọ́n ní ọ̀rọ̀ òdùn lẹ́nu Akpabio kí ni ìwúrí ẹlẹ́wọ̀n rẹ̀ tó ń wo aago ọwọ́ ẹnu lásán ni lọ́dọ̀ wọn ẹ máa tẹ̀síwájú gbogbo àlàntẹ̀ ìwájú o Yorùbá nation going back congratulations to our pope our new pope wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn wọ́n bá yẹn fi jíṣẹ́ fún pope wọ́n fi flower sí láàrin wọ́n gbàdúrà sí mọ́ gbà àdúrà yẹn ti gbà lórí wa. At Isaac Strong Tower wọ́n ní the weakness of Jonathan to sign the confab is the consequences Nigerian suffers today ẹ mọ̀ dá Jonathan lóhùn àmì tí ń rúùlù ńgbà àti ẹ̀bùyá ìyàwó rẹ̀ ní bóyá òun ni kò yíá kọ́ńfàbù tí ò sáyìn yẹn ó kóbá ó fa Nàìjíríà sẹ́yìn gan. ẹ̀yà dọ́dọ̀ wọn mi ànímọ́tò ṣàdé àwọn ọ̀nànúgà wọn ní àìṣépè ń bí wọ́n lòún sàní Akpabio ẹ ti fojú inú kà Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka àsán mọ́ ẹ sì kú rògbòdìyàn ìlú Nàìjíríà o àwọn náà kú rògbòdìyàn ara wọn o. Akpabio said that he built many houses for a thief like where is houses for the poor and low-income people kò fi hàn á o where yóò fi hàn lọ́la. bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ Emmanuel Akínmádé bàbá mi ní Rufai is right good talk lórí ọ̀rọ̀ tí Rufai dá sí lánàá tí ó sọ kò tiẹ̀ sọ pé tó sọ tá a rí tí Akpabio ń fún ọmọ Nàìjíríà pàwẹ́ ẹ̀dẹ́ ó ní let the poor breathe. Adùnní Ayọ̀ọ́lá wọn ní Yorùbá nation no going back ooo àwa náà fẹnu sí bẹ́ẹ̀ ni no going back ìtẹ̀síwájú tiwa wọ́n tẹ lọ́ọ̀fù sí a o. At Jẹ́mílà Àgbájé mọ́ mi ní ohun ayé ló máa gbé bíntín láyé bàbá onílò kóso wọn ò wá ayé mọ́ ya ni tèmi wọ́n ní Bíbélì ní àsìwèrè ń kó ọ̀rọ̀ jọ tí ò mẹ́ni tí ó nà. At BJ Ponda wọ́n ní ìtumọ̀ Yárìbá Yorùbá ní alágàbàǹgebè mọ́àmí náà sọ wọ́n ní àwọn Fúlàní Haúsá ni wọ́n ń pe Yorùbá bẹ́ẹ̀ wọ́n ga o. ṣé kò wá lórúkọ tá à ń jẹ́ kán tó sọ Yárìbá àbí ó gbọ́dọ̀ jẹ́ wípé àwa là ń jẹ́ Yorùbá bóyá wọ́n fẹ́ pè náà mọ̀ pé náà fẹ́ bóyá Yorùbá táwa ń jẹ́ yẹn ó jọ Yárìbá nínú èdè tiwọn ọ̀wọ́n máa lè. mọ́mí tó gbélé Haúsá dáadáa wọ́n ní mọ́mí Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní bẹ́ẹ̀ ni o méèdérìbè tá a fi ilé rẹ̀ tẹrúkú bọ̀ àwọn mọ́tò tó rájọ nígbà ayé rẹ̀ tá a fi hàn yín lánàá wọ́n ló jẹ́ olówó Borno ní Maiduguri tí a bí mi sí Maiduguri náà bí yín sí tí mo gbé dàgbà owó yẹn pọ̀ débi tí ó jẹ́ wípé remote ni àwọn ìyàwó rẹ̀ fi ń ṣí wardrobe ṣé lóòótọ́ ó bímọ tí owó wọn kò ká gbogbo dúkìá láti bójú tó wọ́n ti ná dúkìá jẹ àwọn ọmọ tí ò ràn wọ́n fi ṣòfò nígbà tó lówó rẹpẹtẹ ṣùgbọ́n tó kọ́ àwọn ọmọ rẹ̀
tọ́ ọmọ rẹ kó lè fún ọ níṣìírí. Ẹ ṣé o tẹ́ bá yànnà náà mọ́ mi. Bá mi Samuel Olúwaṣẹ́gun ní Yorùbá nation no going back, together we move. At Fumbo Okunawo mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby Paul tí yín náà. Mọ́mi Rafiat Eyowa wí wọ́n ní NYSC should be cancelled. Nigeria government should provide jobs for the graduates, and those that can get jobs should be given certain allowance. That can't get jobs should be given certain allowance to support themselves. That's the best option to stop yahoo. At Mississippi, wọ́n ní àmì lórúkọ Jésù, God will give us long life and protect every one of us. Àmì ò ilé ayé ò fún ẹsẹ̀ bàtà mẹ́fà, just 6 feet. God will give us his Holy Spirit to be able to worship him to the end in Jesus' name. Amen. Wọ́n tẹ love sí àwọ̀ ẹ̀sìn mọ́ mi. Mọ́mí Ọlápẹ́bí àṣà ìwọ́n ní Ọ̀gbẹ́ni Bobby oníròyìn àlàáfíà Ọlọ́run ló ń jí orí bẹ́ẹ̀ o, a kú oríire ti Pope tuntun o. Àwa ti Chicago ní ajẹ́ Pope, bẹ́ẹ̀ ni mo gbọ́ wípé Cardinal ti Chicago ni. Ọlọ́run á jẹ́ kí ìgbà rẹ̀ tú gbogbo àgbáyé lára lórúkọ Jésù Kristi. Gbogbo wọn ti gbàgbé wípé kò sí ohun tí a mú wá, kò sí ohun tí a máa mú lọ. Aṣiwèrè ń kó ọ̀rọ̀ jọ, kò mẹ́ni tí yóò ná. Yorùbá nation going back from Chicago. Wọ́n tẹ lọ́ọ̀fù sí a o, wọ́n kó nǹkan panu sí i. Bẹ́ẹ̀ náà ni ẹja sáré dé ọ̀dọ̀ mọ́ mi Stella Òdèlé. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹjọ́ nígbà tí bàbá Awólọ́wọ̀ wà láyé, Oòduà la máa ń gbọ́ lẹ́nu bàbá àti Western region. Bàbá ò kì í sọ pé Yorùbá, Oòduà la máa ń gbọ́ lẹ́nu wọn. At Truth Questions, wọ́n ní all this one singing na our papa be this yo. Those men were staged to sing that by APC. Àná mọ̀ bí wọ́n bá parọ́ fúnra wọn jẹ́ tán parọ́ fúnra wọn dé. At Ọlábọ̀dé Ọlájúwọ̀n, wọ́n ní African leaders ló ya òpònú jù, olè ni wọ́n, owó politics ni wọ́n ná ní ìnákúnà. ẹ̀wọ̀ Abíọ́lá náà pẹ̀lú gbogbo ogún àti ọrọ̀ tí ó fi sílẹ̀, wọ́n ti bàjẹ́ àti ẹ̀rí èèyàn represent wọn rárá. Wọ́n sì lówó tá a rò pé bóyá first born wọn yẹn ni ó wọ́n ga o. At Yawa Agnes Chele, wọ́n ní hungry never catch them, let them be singing na our papa be this you. Wọ́n tẹ love sí a o. Ẹlẹ́rìí love nínú ẹ̀rín wọn ni love wà, bí èèyàn bá rẹ́rìn sí ọ love náà ló fi ránṣẹ́. Mọ́mí Ọláyínká Adésínà Yàdúà, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, Ọ̀gbẹ́ni Pamílẹ́rìn àní Ìbàlẹ̀ Jẹ́lẹ̀, I really like all your narrative. Continue with a good job, you shall be blessed. Amen. The grace and mercy shall rise to protect and guard you as well. Àpò ìpalẹ̀mọ́ rally o, Yorùbá nation ní tiwa Yorùbá. May 11 shall be my wedding anniversary. Ẹran létí o, owó nìkan ni mo rántí ní ìsinyìí o, ó tó dìgbà náà ẹ jọ̀ọ́. Bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ mọ́ mi Dorcas Odolúwa tún mi ṣe, wọ́n ní àwa adúláwọ̀ yàwèrè gidi ẹ̀tún kóra yín mọ́ nípa kíkó ọ̀rọ̀ jọ ilé ìjọba lọ́pọ̀lọpọ̀. Àwọn òyìnbó ń gbé níbi àárí òyìnbó Amẹ́ríkà tó wíìlì dúkìá rẹ̀ fún, bẹ́ẹ̀ ni a rí náà kọ ẹmọ́ bínú, a rí òyìnbó Amẹ́ríkà tó wíìlì dúkìá rẹ̀ fún ajá lẹ́yìn ikú rẹ̀. Ojú akúṣẹ̀ ni wọ́n fi ń wo ẹni tí kò bá ti ra ilé. Kódà nínú ṣọ́ọ̀ṣì wa continue o, wọ́n ní from Providence, Rhode Island. Lọ́run ó ṣàánú wa. Bẹ́ẹ̀ náà ni at olórí tó kẹsàlá mi, wọ́n ní ẹkú iṣẹ́ takuntakun sáà, wọ́n fi love, wọ́n fi júwe gbọ́n sì mọ rírì iṣẹ́ tá à ń ṣe. Yọ̀ọ̀dà fún èmi náà ti tẹ̀ love para sí o. Ẹja dọ́dọ̀ mọ́ mi fún mi lọ́lá, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby káfàtà ẹkú iṣẹ́ o, ẹkú iṣẹ́ takuntakun sa, ẹ bá mi kí àyà ń gbọ́ o, wọ́n fi lọ́ọ̀ fún yín jíṣẹ́, ẹ̀rín yín ò ní dìbànújẹ́. Bá mi BJ Ponder, wọ́n ní káàbọ̀ o Ọ̀gbẹ́ni Bobby, àti ń retí rẹ káàbọ̀ sí dáadáa lóde. Oúnjẹ bẹ́ẹ̀ ni pé ròyìn ti ń pẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta, ẹ mọ́ bínú. At Nike Jájì mo like orúkọ Ìbálógun, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby congrats o lórí ti Pope àbí congratulations. At Anointed, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti aya kú oríire ti Pope o, ẹ̀yin wà ní Italy, àwa wà ní Amẹ́ríkà, bàbá wa ló ń ṣe nǹkan àbí bẹ́ẹ̀ ni o. Ìyá àbẹ́jì Ọlábísí, wọ́n ní congratulations Ọ̀gbẹ́ni Bobby oyè àmọ́rí o, mo ti di ibà Pope nù. At Bámi Àbáyọ̀mí Orúfà, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti ayẹ́kú ètò ìlú Ọlọ́run ní tó Ọlọ́run a máa bá wa sí àmì o, kì í ṣe Dino nìkan ni a máa pe gbogbo àwọn tó rò wípé wọ́n lè kó ọrọ̀ wealth lọ sí ọ̀run. Ohun ayé tayé ni, gbogbo ohun tá a bá jẹ́ láyé tayé ni, kí Ọlọ́run jẹ́ kí wọ́n gbọ́ o. Wọ́n tẹ love sí a o, wọ́n fi nǹkan pàánù sí a lórúkọ táyé fún yàn gan-an ní ìjí o mú lọ.
wọn ní jẹ́ èèyàn mú lọ lórúkọ tán fún ọ nílé ayé ó wá ti di wọ́n mọ̀ pé àwọn ọmọ olóògbé dà olóògbé náà wọ́n pè wọ́n ní rántí ó kọ rẹ̀ mọ́ Ọlọ́run ṣàánú wa yóò wà para rẹ̀ àní kó jẹ̀wọ̀n bá tó bá lè jẹ́ kó ọmọ bá tiẹ̀ lọ bẹ́ẹ̀ náà ni ìyàwó Adésọlá Ọládèjì wọ́n ní akínyàn Ọ̀gbẹ́ni Bobby ẹ kú oríire o ògbà náà lájọ ń soríire o oríire ò ní dásẹ̀nu lé wa o. Lecturer mi ìyá mi Fatima Abubakar wọ́n ní boss Iba Ganusi ẹ̀pùsẹ̀ well done sir congratulations to the new Pope of America new Pope kò sí Pope America o ọmọ America ní ṣùgbọ́n Pope gbogbo àgbáyé ló jẹ́ o kì í ṣe Pope America o we are less concerned on politicians challenges Yorùbá nation is our happiness and expectations and no going back inshallah Robbie wọ́n gbàdúrà sí wọ́n tẹ lọ́ọ̀fù sí a. àmì fọlọ́run sátá nímọ̀lágo ṣẹ̀dá kan sẹ́ mọ́mọ́ dá yín lóhùn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìbá current affairs news ẹ jẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá ká bẹ Olúwa kó gba Yorùbá nation fún wa kíákíá Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀fù sí a o kí ìrìn àjò wa lè tètè yá bẹ́ẹ̀ náà ni wọ́n kó nǹkan panu sí i. àtọmọdayọ̀ Fákọ̀yà wọ́n ní àwọn ìka àwọn sínétọ̀ náà ń bá wíwùn lọ́kàn mi wọ́n ní bàbá mi Adétáyọ̀ Adégẹyè wọ́n ní OB ṣé apá ò sọ pé wọ́n ṣiṣẹ́ nígbà tó jẹ́ pé àwọn ni wọ́n ń jẹ Nàìjíríà gbogbo ohun tó wù kan sí orílẹ̀-èdè Yorùbá la fẹ́ ó sì máa dúró wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn wọn kó nǹkan panu sí ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá from Newark New Jersey USA at Olusrey wọ́n ní is that job or good road light in the country no security in the country. Akpabio tó ń dánú lánàá nọ́mbà wí ẹ̀yà rọ́dọ̀ ìyá mi ìyáàfin Fálàyé wọ́n ní àyà pé Ọ̀gbẹ́ni Bobby ìbá olóhùn iyọ̀ kí akọrin yìí kò sí ibi tó dàbí ilé lẹ́yẹ ń ké o ìyá wa Sàláwà lóko wọ́n ṣe báyìí dé lẹ́nujọ́ mẹ́ta yìí a kí wọn kú oríire o kò máa síbi tàwa ń fẹ́ ju Yorùbá nation yóò dá fún ìlú owó ìlú ọlá ní Yorùbá nation kò máa sóhun tá wà ń fẹ́ ju Yorùbá nation Ọlọ́run ìyanu kí ó gba Yorùbá nation olómìnira fún wa ní kíákíá mi ò Yorùbá nation no going back wọ́n tẹ love sí a láti Canada. àyà èmi kan gbádùn rẹ mọ̀ràn ìmọ̀ràn yìí ó kú sẹ́yọ̀ ọ̀dà fún ìwọ náà ganu sí máìkì kùndùsì fún ọ o ó dá o àti padà dé náà nu o ẹja mọ̀ wọnú àkójọpọ̀ ó dá ní báyìí ẹja mọ̀ wọnú àkójọpọ̀ ròyìn lọ́wọ́ kánà fẹ́lẹ́fẹ́lẹ́ kó lè yé adáadáa gbogbo bí tá a ti mẹ́nu bà báyẹ̀ bá pín kókálé kókákó ẹ bá wa fi ránṣẹ́ sáwọn olólùfẹ́ yẹn mọ́ sì gbàgbé bó bá ṣe ń sọ sí yín lọ́kàn bí gẹ́gẹ́ bí ìmọ̀ràn ẹ mọ̀ kọ́lẹ̀ sínú comment section kò tó bá náà lọ torí ẹnìkan ìjáwádé kájọ fọwọ́ wẹ́wọ́ ní jẹ́kọ́wọ́ mọ́ báwa bá sọ̀rọ̀ yìí kẹ́yìn náà sọ tí náà abala comment section ó yẹ wá nǹkan tẹ́mọ̀ fi sọ̀rọ̀ àjẹjẹ́ ìjókòó déédéé ó ti yá náà nù bá ti yá kì í pẹ́ mọ́ Ọlọ́run àtúnjúbà rẹ o ó dọwọ́ rẹ o Ọlọ́run ní bá wa sí bí o àwọn ò lè dá nǹkan kan sí o. alákọ̀ọ́kọ́ ń bẹ̀ orí ìròyìn presidential jet tọ́nà fẹ́ gbé lọ South Africa láti bẹ̀rẹ̀ wọ́n ní lẹ́yìn owó ribiribi tó ń gbẹ́nu lé bílíọ̀nù tí wọ́n ná lé orí maintenance àti operations láti rí dájú pé ọkọ̀ bàálù ayára ju àṣà lọ àyá kì í tún ṣe ayára bí àṣà mọ́ ó yára jàṣà lọ kò dáa àṣà ò sì lè presidential jet bá lóòótọ́ ó ní ìyẹn presidential air fleet wọ́n tún ti gbé ọkọ̀ bàálù ayára ju àṣà lọ tuntun tán sẹ́ẹ̀ rà fún ààrẹ Tinubu wọ́n ti gbé lọ South Africa láti lọ refurbish ẹ̀ àti láti lọ sí upgrade ẹ̀ mú níta ló fún ọ níròyìn àyá ní ilé ìwé ìròyìn kan tó máa ń ṣèwádìí bí wọ́n ṣe ń náwó wọ́n ṣe máa ń tíráàkì báwọn ọkọ̀ bàálù ṣe ń rìn kán mọ́ rè rìn ìrìn gbèrègbèrè kó lè tètè mú sòmù ní àmúsòmùsòmù àyá ní mú sòmù lóògbàdùn ó ní government spend ló kọ́ wọn ó ní civic tech platform that tracks and analyses the federal government spending mo ní ṣé ti Nàìjíríà ní ohun analyse ní ta ló gbéṣẹ́ fún lọ́rọ̀ kan wọ́n ní iye payout tí wọ́n ní fún ọdún 2024 wọ́n ní wọ́n ná gbogbo ẹ̀ tán wọ́n ní 70% náà ná bẹ́ẹ̀ mo ní bóyá 30% yòókù náà fẹ́ ná láti fi refurbish àti ìsepò kàbùkù owó bọ́jẹ́tì mo ní torí wọ́n lè fi presidential jet ṣeré tó ń gbé ààrẹ kiri number 1 citizen yín ó wá ní lélẹ́yìí tó jẹ́ ìdá 7 nínú ìdá 10 owó tí wọ́n allocate fún ní ọdún tó kọjá wọ́n ní wọ́n ná tán ó ní bẹ́ẹ̀ ni bóyá eléyìí tí wọ́n ná kù náà ni wọ́n fẹ́ lọ fi ṣe àtúnṣe lórí ọkọ̀ bàálù náà báyìí ara maintenance náà ni àbí nǹkan kan ò gbọ́dọ̀ sí ẹ̀mí ààrẹ yín o ṣùgbọ́n párá tí àyà ò dáhùn ó ní ọ̀gá mi ṣé kò sí mẹkáníìkì tó lè ṣe refurbish aeroplane ní Nàìjíríà ni
ṣé bí ààrẹ ti pàṣẹ pé kí wọ́n máa ṣe gbogbo nǹkan ní local content, ó ní ṣe bí aláwọn blacksmith, mo ní sáwọn alágbẹ̀dẹ, ó ní bẹ́ẹ̀ ni ògún òrọrin àgbẹ̀dẹ òrọ bàbá mo lọ́wọ́ gbádùn àyà kí ni sí ọgàn ó lọ ọ̀gá mi ara àwọn yá kò sí tó ṣeun sáká lára àwọn dá. ó ní kí ló dé ọ̀gá mi mo ní bó ló ṣe ní kí wọ́n gbé ọkọ̀ bàálù ààrẹ #1 citizen dúró Nàìjíríà. mo ní gbàgbé local content yó ọ̀rọ̀ Nàìjíríà mo bá tiẹ̀ wà ní local content gbogbo nǹkan ṣé ọ̀rọ̀ bàálù ààrẹ wa ni. ó ní ṣe bí ààrẹ ló ṣòfin, mo ní òfin ní báńdírì tí wọn náà bá ra private jet yẹn tàbí tó bá jẹ ààrẹ kó lágboolé yín kó rè mọ́ gbé fáwọn mẹkáníìkì bọ̀dá káàsìmù mẹkáníìkì ẹgbẹ̀lé wọn ni kó pèsè kán bá ọyọ spanner tì lọ́rọ̀ kan wọ́n sànà ti gbé private jet yẹn lọ sí South Africa o. mo ní ó dáa ẹ ṣàṣe dáadáa nǹkan kan ò gbọ́dọ̀ sí ààrẹ yín o àgbọ̀dọ̀ gbọ́ pé ẹ́ńjìn kan ṣe nǹkan kan o. ó dẹ̀ já kó mẹ́jà dọ́dọ̀ Bill Gates bílọ́ní àgbáyé tó lóun ò bílọ́ní àmọ́ ó lóun ò fẹ́ kí orúkọ òun wà nínú list àwọn olówó mọ́mọ́ ní èrú kí lélẹ̀. wọ́n bá kó gbogbo èèyàn jọ lágbàáyé ní ìsìn 99% owó kan ṣe dolówó náà ń lé ló wà lórí ẹ̀mí wọn. ìwọ wá ní ó ti sú ọ ó mọ̀ ga o ọ̀pọ̀ náà sì ti fìgbà kan lé owó rí báyìí o tó o ti làágùn pé o sáfẹ́ di o fẹ́ di o ti wá di ó ti wá sú ọ. bílọ́ní àgbáyé yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Bill Gates philanthropist ni ó ti fi èròǹgbà rẹ̀ hàn pé gbogbo owó àti dúkìá tó ní láyé lọ́rùn ló ń fẹ́ fi ṣe give away. mo ní kó mọ̀ bọ̀ Nàìjíríà kò ní pọ́jọ́ kan tí ó fi rámáyé. ṣùgbọ́n àyá ní kámọ̀ ń chẹ́ẹ̀kì wọn o pé kán chẹ́ẹ̀kì temperature wọn sanwó òkè wọ́n ti sanwó in the right thinking mind. $200 billion wealth 200 billion ní gbogbo owó rẹ̀. ìdá 99 ló fẹ́ fún àwọn aláìní, ìdá kan yòókù ló fẹ́ fi ilẹ̀ fún rárá rẹ̀. ẹ sì mọ̀ pé òun àtìyàwó rẹ̀ ò sí pọ̀ mọ́, ó sì ló máa fi foundation òun àtìyàwó òun máa ti pa máa sọ̀tì ẹ̀ dáhùn. olówó ayé ó ga o. òun náà ó wà lára àwọn tán jọ ní Microsoft òun láti ẹ̀rọ pòǹkò nìkan láròpó ní tẹ́lẹ̀ ṣùgbọ́n ń lò yá wọ́n ṣàjọ ní ni àwọn tán ní pọ̀. orí personal blog yẹ ló ti ṣàlàyé ọ̀rọ̀ yìí tó ti fi léde o pé tó bá máa fi di December 2045 òun máa close down foundation ọ̀hún o. mo ní 2045 sí jìn. people will say a lot of things about me nígbà tó ń bá ó ní ọ̀pọ̀lọpọ̀ ni ó sọ tó bá wù wọ́n nígbà tó ń bá kú o ṣùgbọ́n òun ti determine láti kú òtòṣì pé òun ò fẹ́ kú ikú olówó. ó ní tó bá ń ka àwọn tán kú sínú ọlá ó lóun ò fẹ́ kán dárúkọ òun. ó ní there are too many problems to solve in the world ju kóun wá hold on to gbogbo owó ìsọ̀síìsì tó ń ní láyé lọ láti fi ṣèrànlọ́wọ́. ó ní àwọn èèyàn ń pòǹgbẹ fún ìrànlọ́wọ́. mo ní ìwọ ló fẹ́ mọ́ pòǹgbẹ wọn òyìnbó ìròrí wọn nìyẹn lóòótọ́ wọ́n máa kówó wọ́n máa fi ṣe ọrẹ. ṣùgbọ́n àwọn kan ní bóyá ó ti ń gé kan àbámọ̀ jẹ nítorí wípé ọwọ́ rẹ̀ ò mọ́. mo ní kí ló dọ̀tí ọwọ́ rẹ̀. wọ́n ní ṣé ó fẹ́ máa fi owó ṣe kárí mi ni mo léèyàn ló ń fẹ́ ẹ̀pọ̀ aláìní ẹ̀ ló ń ṣe kárí mi. ń tó yẹ kí àwọn olówó mi join rẹ̀. wọ́n ní kí wàá ní lẹ́gẹ́sì rẹ̀ ó jẹ́ tó bá ti ilé iṣẹ́ rẹ̀ pa tó fi gbogbo nǹkan dúkìá rẹ̀ tàfàlà pé lẹ́gẹ́sì ńkọ́ pé òyìnbó kúndùn lẹ́gẹ́sì. wọ́n níbi tó yẹ kẹ́ ti fura sí nìyẹn. òyìnbó máa ń fún yàn ní nǹkan ṣùgbọ́n wọn kì í pa lẹ́gẹ́sì rẹ̀ pòun fẹ́ pa lẹ́gẹ́sì rẹ̀ ni pé ọwọ́ rẹ̀ ò sì mọ́. wọ́n dé ìdí GMO wọ́n bọ́wọ́ rẹ̀ ńbẹ̀, wọ́n dé ìdí COVID wọ́n bọ́wọ́ rẹ̀ ńbẹ̀. òun náà sá ló fẹ́ máa sá kiri gbogbo ilé ayé bí ṣe Áfíríkà ní sí ń lọ. wọ́n sì ti sọ pé owó ibi tó bá ti dé wọ́n ní ìwọ̀n bàbẹ̀ jẹ́ ni. mo ní bóyá ó ti kábàámọ̀ bóyá òun náà ti ń wo sàkún ọ̀rọ̀ wípé wọ́n ti ká òun. mo ní ṣùgbọ́n ẹgbẹ́ owó ọwọ́ rẹ̀ o bóyá ibi tọ́lọ̀ ti fẹ́ mú náà nù o. wọ́n láwọn ò gbà owó tó bá kówó dé ṣùgbọ́n owó nìkan ni ó kó lẹ̀ o. wọ́n ní kó mọ̀ kó wàhálà lẹ́ ń bẹ́ o. wọ́n ní kó mọ̀ ṣe bí ẹni pé òun lọ lọ́rùn ayé bóun fẹ́ gba gbogbo ayé pé ọlọ́run gan-an àwọn òtòṣì wà ńlẹ̀. ọlọ́run ò sọ pé ọlọ́run gan ò kó gba àwọn òtòṣì kúrò nílé ayé ṣùgbọ́n fún wọn lọ́pṣàn. ọlọ́run ò kò tòṣì mọ́ èèyàn kan kò sì kọ́ lámọ́ èèyàn kan. mo ní ẹ̀ẹ́dọ́dọ́ àwọn pásítọ̀ ẹ̀ẹ́dọ́dọ́ àwọn babaláwo akọ́ṣẹ́jáyé tí wọ́n bá wá akọ́ṣẹ́jáyé wọ́n ní olówó nìwọ̀ yìí. wọ́n ní ilé ayé ni mo ń ṣépìn àyànmọ́. mo ní ẹ wò á fẹ́ lọ díìpù nù yùn
lọ́rọ̀ kan ó sá ti ní òun fẹ́ dash out owó òun give away ní ó bọ̀ sí ẹjẹ́ àpò bẹ́ẹ̀ ẹjẹ́ wá débi tá à ń lọ gangan lọ́dọ̀ Akpabio ilé ìgbìmọ̀ asòfin ó ní má dá ìjà Akpabio ní sọ̀rọ̀ yìí ó ní má dá ìjà lẹ̀ láàrin ilé ìgbìmọ̀ asòfin àti ààrẹ Tinubu pẹ̀lú ọ̀rọ̀ ẹnu rẹ̀ o Akpabio kìlọ̀ fún Minister of Defence. The Senate leadership on Thursday cautioned the Minister of Defence, Mohammed Badaru, against making public statements that could create friction between the National Assembly and the executive led by President Bola Ahmed Tinubu. Only the warning came after Badaru publicly dismissed a planned 2-day National Security Summit by the Senate, stating that such gatherings were unnecessary in addressing Nigeria's security challenges. Òfútù fẹ́ tẹ̀ ní kílẹ̀ ń kóra jọ pọ̀ sí tẹ́lẹ̀ fẹ́ mọ́ ṣe security summit ó sà sọ kò bá kún gbé ọ̀rọ̀ sí wọn. Wọ́n ní at a ministerial briefing in Abuja on Wednesday, Badaru had said the armed forces were already better equipped and more sophisticated than insurgents and emphasized that. Ẹ jẹ́ àkọ́kọ́ tẹ̀ sí kí Badaru ká gbọ́ bó ṣe sọ̀rọ̀ ṣùgbọ́n wọ́n ti dá lóhùn o wọ́n ní kó mọ́ dájà alẹ́ o àwọn bá wọn fà á o àwọn náà ní agbára àtàwọn o tó bá mú àwọn kọlu ààrẹ Tinubu àwa àmọ́ òwe ààrẹ Tinubu ó yọ torí ààrẹ Tinubu ò ní fẹ́ kí ìkọlù kankan ṣẹlẹ̀ láàrin àwọn àti àwọn sínítọ̀ àárín wọn wọ̀ oyè yín ọwọ́ wọn wọ́wọ́ ẹ bá ń tẹ̀sílẹ̀ abẹ́rẹ́ já gbọ́n tí mínísítà ààrẹ Tinubu sọ Minister for Defence. So that is it, but they don't have more equipment than us. We have much more. We have more sophisticated equipment, and that is why the successes that I've just mentioned. On the summit, yes, strategy is far more important than summit. But summit will give you some inputs for the strategy. When you hold a summit, you hear people, they talk, we take what they said, and we go back to design or renew our strategy, and then the Chief of Defense Staff give operational order based on the strategy developed. So what the National Assembly is trying to do maybe is to bring people together to discuss the issue of security. You hear a lot. I visited most of the past defense ministers. I visited most of the past service chiefs to discuss issues on security during their time and what we see today and how we improve. And I'm sure the service chiefs also do the same. So the summit can help, but the strategy is much more important. The gentleman from Tribune said that the terrorists have armed drones. How? From where do they have armed drones? What we saw up till today are normal small drones, civilian drones. They just tie bomb to it, improvise bomb and just drop. It's not sophisticated drone. It's not armed drone that has strategic guidance. It's just publication. That is what we saw so far. And we are beefing up our intelligence, and that is why we have arrested so many armed traffickers. And that is why we are monitoring also with the National Security Advisor the use of civilian drones now. Because if you see the videos, I think it's not here, I could have shown you the type of drones they use to attack. It's just small normal drones that you media use, but with heavy capacity that they will put 1 kg or 2 kg of bomb that explode, and that is what they have now. But we are doubling our intelligence, both internationally and nationally, and always our partners, global partners, to make sure we track the source and we nip it. Mr. lẹ́gbọ́n tó ń sọ̀rọ̀ ohun tó sọ tó bí àwọn sínẹ́ẹ̀tì nínú rẹ̀ á play ti sẹ́nẹ̀tì ní ìsìn ṣùgbọ́n ká tó play ẹ̀ mo fẹ́ kí ẹ jẹ́ ká kíyèsára lórí ọ̀rọ̀ rẹ̀ yìí o. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹ́ rí i pé náwó sùúrù ní fi ń sọ̀rọ̀ làwọn èèyàn wá ní sóòmọye ẹ̀jẹ̀ tó ti sùn ni. Ó ní kì í ṣe sophisticated drone ṣùgbọ́n wọ́n ń so àdó olóró mọ́ and they will just drop it. Ibo lẹ́yìn wà kan fi ń drop it. Ṣé bí ń tẹ́ wà fún náà ni pé kí wọ́n bá drop ẹ̀ tàbí bí tó ti ń drop ẹ̀ àwọn gangan ni kó pa.
tó wá ń ṣe mẹ̀lẹ̀mẹ̀lẹ̀ ṣùgbọ́n àwọn sẹ́nitọ̀ wọ́n ti gbéná wojú ẹ̀ à ń bọ̀ á play nísìn ṣùgbọ́n bá mi kan wá sẹ́ndì bá mi yọ̀ọ̀dà fún yọ̀ọ̀dà àkíyèsí ni o àkíyèsí ni wọ́n ń pe àwa Yorùbá pàápàá jùlọ Yorùbá nation wọ́n ní lórí ọ̀rọ̀ rally àti drone wọ́n ní ká ṣọ́ra o wọ́n ní kí Yorùbá nation ṣọ́ra o wọ́n ní ká wọ́n mọ̀ mo ti fẹ́ mẹ́kì ọ̀rọ̀ yìí kò sí bẹ̀rù ṣùgbọ́n wọ́n ní kọ́mọ́rẹ́ plant àwọn èèyàn ní ìsìn tán ní wọ́n ti mójú tó civilian drone tán sì sọ pé òun làwọn báńdíìtì àwọn agbésùnmọ̀mí ń lò tí wọ́n fi ń dírọ̀pù kínní Ọlọ́run ó mọ̀ kọ́ wa o Ọlọ́run ó kọ́ wa o àkíyèsí ni bá mi pé o èmi náà yọ ọgbọ́n ni mo kàn ó kàn fẹ́ létí mi ṣùgbọ́n ríǹgì inú orí mi lágbàtàn ti fún mi lọ́rọ̀ yẹn gbọ́ wípé ẹja ṣe dáadáa o ṣùgbọ́n ẹja gbọ́ sí lẹ́nu rẹ̀ ká tó lọ sọ́dọ̀ àwọn sẹ́nitọ̀ torí ó sọ àwọn nǹkan kan wípé bí àwọn agbésùnmọ̀mí ṣe ń wọ àárín wọn ní ilẹ̀ nọ́ọ̀tì ẹ sì gbọ́ lánàá táwọn sẹ́nitọ̀ ń pariwo wípé àwọn Mahmuda wọ́n ní wọ́n ti ń migrate pé Ọ̀yọ́ wà lára tágẹ́ẹ̀tì wọn ẹ wá gbọ́ bí wọ́n ní wọ́n ṣe ń múra o wọ́n ní wọ́n ti ẹ̀tún preach wọ́n ń ṣe wáàsí wọ́n fàwọn èèyàn mọ́ra ńlẹ̀ Yorùbá sì ní ìsìn oríṣiríṣi wáàsí là ń gbọ́ ẹ jẹ́ àfúrá o. These people infiltrate slowly. If you are a defense correspondent, you know that they don't go in bulk. They dress like you, move like you, without arms and ammunition. They go. First, they start to preach normally. They start to work with people, support people, and before you know it, they build. But we have understood the trend now. So we are watching and we are blocking. More could have happened. More could have happened, but for the support, for the help, and the dedication of our armed men. If you know what is happening in Niger, Mali, Burkina Faso today, even in Chad, even 3 days ago, the whole, I think, this thing, camp just across the border in Cameroon was attacked by these people, and a lot of weapons taken, including an MRAP. So the situation around us is really escalating, much more than you think. And we are blocking and also reducing the impact in our country. So that is why I say we must commend these people. Because if you look at Nigeria in isolation, you won't get the gist. It is Google, find out how many military barracks and personnel were killed in Niger, Mali, and Burkina Faso in the last 2 weeks alone, and in Chad. You will now understand what I'm talking about. You will see that Nigeria, we are doing wonderfully well, and we will continue to guard our borders, and we will continue to be sure that the infiltration of these people has stopped or minimized now that we are understanding their trend and how they operate. We are concerned about the national security of our country. And that's why listening to the Honorable Minister of Defense yesterday at his press conference, describing as unnecessary our resolution to hold a national security summit, I thought that was funny. And my own message to the Honorable Minister is that it is our resolve to hold a national security summit. And I can now understand why some of the security summits in the past did not go any far. Because if the Honorable Minister in charge of defense himself would even think it was not necessary for us as elected representatives of the people to want to hold this summit, then I'm concerned. But we are consoled by the fact that we know that there is a new sheriff in town, an elected president who understands the need to work with the parliament and who will not take for granted the resolutions of this parliament. I therefore say to the Honorable Minister, when it is time to hold that national security summit, we will invite him and other relevant stakeholders, and he should be eager to honor our invitation. For the words that you have spoken today. But I also know that in the course of your speech, you did not indict, but you reported the Honorable Minister of Defense to the Senate. I think the Senate will look into that issue. If the Honorable Minister of Defense has any objection or any issue with any resolution of the Senate, he shouldn't do so in the market. He should get in touch with the Senate President or the Senate elders. Senator Ningi, I think I'm speaking your mind. He should get in touch with us, not to go and speak in the open. And if we amount to executive
legislative brouhaha. So we will take that up at the appropriate time. So I thank all my colleagues. I thank you for the confidence, and I assure you that we'll continue to do our best. But most especially, the credit goes to the 10th Senate for remaining focus. Accordingly, this Senate is hereby adjourned to Tuesday, the 13th day of May 2025 at 11 a.m. prompt. olóòlẹ́ ti dúró lẹ́nu sẹ́nitọ́ Bámidélé àti sẹ́nitọ́ Akpabio ti ẹ̀ ń jọ bí ẹni pé sẹ́nitọ́ Bámidélé gan ni wọ́n kó gbogbo ọ̀rọ̀ yẹn dà sórí tébù wọn pé kán sọ́dà alẹ̀ wọ́n sọ wọ́n ní kí ló dé tí ó ń fojú tẹ́ńbẹ́lú gbogbo ìgbésẹ̀ àwọn pàápàá jùlọ a jẹ́ pé gbogbo ìgbésẹ̀ tán ti gbé látẹ̀yìnwá lórí ọ̀rọ̀ security summit. ṣé ẹ sì rántí pé ìkànnì wọn sọ lánàá wípé àwọn ti witness security summit yóò tó bí ẹ̀mẹ́ta wípé kò ní láríjà kankan ara wọn náà sọ ohun tí mínísítà sọ òjò ẹnu rẹ̀ lọ ṣùgbọ́n ohun tí sẹ́nitọ́ Bámidélé náà wá ń sọ ni wípé abálájọ tí gbogbo eléyìí tán ti ṣiṣẹ́ látẹ̀yìnwá abálájọ tí ò ṣe nítumọ̀ abálájọ tí ò ṣe yọrí sí nǹkan kan nígbà tó yẹ pé gbogbo prescription àwọn láìsóògùn pé gbogbo èròǹgbà àwọn gbogbo àbájáde security summit táwọn ti ṣe sẹ́yìn táwọn bá ti gbé fáìlì ẹ̀ déwájú wọn lórí tébù wọn wípé wọn yìí ẹ̀ wò pé abálájọ wọn wá ń fi bú àwọn ní ìsìn wọn ní tásìkò bá tó wọn láwọn invite òun gan kó wá ganu sí máìkì wájú àwọn òun gan ó dá sí tí àsìkò àti ṣùbà tó wọn ní fòrọ̀ ó là bẹ́ẹ̀ náà ni Akpabio ganu sí máìkì ó ní kí ló dé tó gbé ẹjọ́ àwọn lọ sáàrin jà mo ní sí àárín ọjà ni mínísítà ti ń sọ̀rọ̀ tẹ̀ ń wo ìbáyìí ó ní kí ló tó gbé ọjà ẹjọ́ àwọn lọ sí open tó bá ní nǹkan kan tó fẹ́ sọ yẹ kó pa àwọn sákìyèsí ni bẹ́ẹ̀ náà ni sẹ́nitọ́ Bámidélé sọ wọ́n ní there is a new sheriff in town ààrẹ Tinubu náà ń tọ́ka sí wípé àwọn mọ ààrẹ Tinubu dáadáa pé wọ́n ní relationship pẹ̀lú àwọn pé ẹ̀fà àwọn mínísítà wọn lẹ̀ o ṣùgbọ́n ibi tá a ti ń sọ yẹn náà youth APC kan ti kóra wọn jáde o náà bá ń pariwo pé ẹ probe wọn probe mo níta ni wọ́n ní minister for defence mo lè wọnú wọn sẹ́yìn tó ṣe sọ̀rọ̀ tán ṣé torí kó sì sọ̀rọ̀ báyìí àwọn senate ń bínú wọn ní rárá wọn ní kì í sóhun wọn ní kejì rẹ̀ minister for defence for state mo ní mẹ́ta wálé láti Zamfara kọ́ wọn lòun náà ni ẹ̀yin ẹgbẹ́ APC gbogbo ingilẹ́dà ní kan probe ẹ̀ wọ́n ní probe yìí ti wà níwájú EFCC tẹ́lẹ̀ wọ́n ní kan síwé kan padà ìwé ìpẹ̀jọ́ ẹjẹ́ agbọ́lẹ́nu wọn ìdí tán ṣe ní kan probe ẹ̀ kí ló dé tó jẹ́ pé àwọn minister for defence ọwọ́ wọn ṣé kí n ní kò mọ̀ ni. We are APC Young Leaders Alliance, a socio-political pressure group headquartered in Kaduna State. We are here today to formally request that the Economic and Financial Crime Commission to reopen the investigation into the corruption allegation against Bello Mohammed Matawale, the State Minister for Defence. Many petitions were submitted at the headquarters of the Economic and Financial Crime Commission, EFCC, notable ones submitted by APC Akila Forum on May 3rd, 2024, and follow-up petition on September 30th, 2024, urging the Commission to proceed with its investigation. We have lauded the performance and resilience of the Economic and Financial Crime Commission, EFCC leadership, in the fight against corruption without bias many times. The Commission has shown determination and persistence in addressing corrupt officials, particularly by promptly taking actions against former Minister Ile Ejo and others. We have witnessed the Commission launch an investigation into the alleged corruption of former Governor Yaya Bello of Kogi State. Last year, the Commission arrested the former Governor Darius Ishaku of Taraba State over alleged corrupt cases. If all these governors and ministers were not above the law and the EFCC, who should shield the former governor of Zamfara State, Bello Matawale, from investigation? He is not a governor anymore. Who is stopping EFCC from doing his work? We have gathered facts and figures regarding Bello Matawale's alleged embezzlement of billions of naira. He reportedly needs to account for over 290 billion from the FAAC FAC and 133 billion from JAAC he received from 2019 to 2023. He is also expected to explain the 105 billion loan he took during his tenure as governor of Zamfara State. These are not mere allegations or speculation. After our last visit to the commission headquarters, we thought the investigation would reopen, but nothing has happened. We are confident that the Economic and Financial Crime Commission, EFCC, has access to all facts regarding financial crime in the country. Nevertheless, we feel it's necessary to determine the total funds that Zamfara State government received between 2019 and 2023 under Bello Matawale. We are making efforts because, to our dismay, the former governor appeared on its live TV program misleading the public he did not receive
anything close to 70 billion during his 4-year tenure as a governor of Zamfara State. The fact below contradicts Bello Matawale's statements, and the EFCC should investigate his account promptly. In this file with me here, I have evidence, figures, facts that explain in details how the transaction and everything took place within the year 2019 to 2023. According to the EFCC, the money which was sourced as a loan from an Odegiel bank purportedly for the execution of projects across local government areas of the state were allegedly diverted by the governor through proxies and contractors who received payments for contracts that were not executed. The commission investigation revealed that over 100 companies have received payment from the funds with no evidence of service rendered to the state. Some of the contractors who had been invited and quizzed by the commission made certain revelation on how the governor allegedly compelled them to return funds received from the state coffers back to him through his aides after converting the same to United States dollars, hard currency, United States dollars. The companies confirmed that they did not render any service to Zamfara State. Still, they were allegedly directed to convert the monies paid to them into United States dollars, hard currency, and return them to the governor through some of his commissioners, notably those in charge of financial and local government affairs. We urge the EFCC and other financial crime agencies to investigate into this matter in order to uphold its credibility and its ability in the fight against corruption in Nigeria. àti ìgbọ́n nǹkan kan o èmi ò ríru eléyìí rí o Mẹ́tawálé náà fẹ̀sùn kàn o ó ní mínísítà kejì fún state fún defence òun náà lágbára ó ti ṣe gómìnà rí ní Zamfara in fact ẹni tó wà níbẹ̀ ní ìsìn tó jẹ́ gómìnà ṣe ní fojoojúmọ́ làmẹ́ǹtì wípé Mẹ́tawálé ò jẹ́ kóun rí ìjọba ṣe àwọn youth ti wá jáde báyìí wọ́n ti ẹ̀lẹ́jọ́ rẹ̀ wọ́n ní petition rẹ̀ lọ́dọ̀ EFCC tẹ́lẹ̀ wọn ò wá mọ̀ bóyá lábẹ́ ẹni tó jẹ́ olórí EFCC tẹ́lẹ̀ ní kí pásítọ̀ Olúkóyèdè tó débẹ̀ nígbà tí pásítọ̀ sì débẹ̀ ẹ jẹ́ kán transfer fáìlì ẹ̀ fún yín kẹ́ ẹ mọ̀ bẹ́jọ́ lọ ẹ wá dúró ẹ̀sùn tó fi kàn án wá dúró owó tán ló san fún àwọn iléeṣẹ́ ṣùgbọ́n tí wọ́n profile sáfíìsì kankan tó tún wá rè gbẹ̀yìn lọ bá wọn wípé gbogbo owó tó ń san fún yín gẹ́gẹ́ bí gómìnà tí state san fún yín wá dá padà fóun personally sì mójútó VDM lẹ́lẹ́ kiri ọ̀rọ̀ ìmọ̀ lẹ́yìn o tí àwọn youth fi gbójú wọn síta báyìí tán sì bẹ̀rù pé DSS yóò mú àwọn tán sì mọ̀ wípé lábẹ́ Minister of Defence DSS ó lágbára láti pe DSS sáwọn tí wọ́n sì ń sọ gbogbo ọ̀rọ̀ yìí tán sì ní ẹ̀ríwọ́ tún kó pépà rẹ̀ dání kí ni EFCC ń ṣe tẹ́ẹ̀rì mú àbí mínísítà náà ti ń ní immunity ni ṣé mínísítà ti ní immunity ni nígbà tó wà ní gómìnà àgbọ́ pọ́ ní immunity kí ló wá dé tẹ́ẹ̀rì mú ṣe bọ́n ní kẹ́ ẹ̀ yọ ọwọ́ ẹ̀ wò ni. EFCC iṣẹ́ tẹ́ gbà ní ẹ̀sìn gbọ́dọ̀ sí o kẹ́ẹ̀tì ẹ̀mẹ́jà ńlá kan láti jọ yìí ẹ mú yàyà tí kẹ́ẹ̀tì ẹ̀ mú ẹja ńlá kan láti jọ àníkẹ́ ẹ̀ mọ́ àwọn yahoo boys ṣùgbọ́n àwọn yahoo gbàǹgbà àwọn tó wọ sùúrù gbàǹgbà ńkọ́ àwọn àgbà yahoo sùúrù gbàǹgbà àgbà yahoo àwọn ọmọdé yahoo lẹ̀ mú ẹkúṣẹ́ ṣùgbọ́n ẹ mú àwọn àgbà yahoo náà káwọn ọmọ Nàìjíríà kan sára sí. ó náà ní o bẹ́ẹ̀ náà ní lára ọ̀rọ̀ rẹ̀ náà ló ti sọ wípé drone táwọn agbésùnmọ̀mí ń lò àwọn Boko Haram ń lò wọ́n improvise ẹ̀ ní kì í ṣe pé bóyá wọ́n ra drone tó ti ní àdó olóró lára tẹ́lẹ̀ pé ìyẹn wà sophisticated wípé eléyìí kan ń lò wọ́n ra àwọn drones cheap drones náà rà wọ́n wá ṣẹ̀wà ń wá àwọn àdó olóró wọ́n wá ń so mọ́ wọ́n wà á ràn lọ sí pété fẹ́ẹ́ jù sí mo ní kí ṣe ìṣiṣẹ́ kan náà ni àti eléyìí tí òyìnbó ṣe pọ̀ àti eléyìí táwọn wá dọ́gbọ́n sí iṣẹ́ kan náà kọ́ ni ó mọ̀ sí ni àbí ó kàn lè yàtọ̀ síra wọn ẹni tó ń ti ọmọlanke àti ẹni tó ń wa márúwá tán bá mú ìrìn àjò kan pọ̀n ìkan ó kàn ṣáájú kan débẹ̀ ni ṣùgbọ́n wọ́n jọ dé destination wọn ṣùgbọ́n àwọn ọ̀gá ológun náà ti wá ganu sí máìkì o àwọn náà wá sọ wípé àwọn tí ẹ̀ sọ bóyá wọ́n improvise wọ́n sá sọ wípé wọ́n confirm pé àwọn Boko Haram ń lo drone wọ́n sì ń lo eléyìí tó ní àdó olóró wọ́n fi ń ṣọṣẹ́ pé lára àwọn táwọn sì mú àti gbogbo báwọn ṣe gather intelligence àwọn wọ́n ní wọn Fúlàní náà wà ń bẹ̀ o ṣùgbọ́n àwọn tó wá láti òkè òkun ló pọ̀jù mo níbo lòkè òkun tẹ́ ń sọ àwọn tó wọlé láti ẹnu bọ́dà mo ní eléyìí tí wọ́n tún ní wọ́n ti sí bọ́dà lẹ́yìn nísìn
wọ́n sì bọ́dà gan ní bọ́dà porous ní ìsìn tán tún ti wá sí bọ́dà lẹ́ǹkọ́ wọ́n ní ibi tán ti wá wọ́n ní kì í ṣe àwọn countries tó wà nínú àjọ ECOWAS wọ́n ní àwọn àjọ ECOWAS náà sí bọ́dà lẹ́ fún wọn ní àwọn òkè wọ́n wà nílò opportunity yẹn wọ́n nílò wọ́n sá sọ wọ́n ní ògiri Nàìjíríà lanú lẹ̀ mo ní ìdí tí ọ̀pọ̀lọpọ̀ wọn fi máa ń sá fáwọn òótọ́ ọ̀rọ̀ rí òótọ́ ìṣe fẹ́ sọ torí yóò tàbá imú yóò tàbójú ó ti tàbá custom báyìí àmọ́ ohun tí custom ó sọ bí ìbàtàn dá custom lẹ́bi ni pọ̀n náà sí ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu ọ̀gá iléeṣẹ́ ológun wọ́n sọ̀rọ̀ tó pọ̀ àwọn náà fẹnu sí wípé àwọn Boko Haram wọ́n ti ń lo drone tí ń ju bọ́ǹbù tí ń ju àdó olóró ó yẹ bá tẹ̀sílẹ̀ agbára ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu wọn. And my friend Abumawashi from Katsina speaks Hausa. You could hear some differences, and somebody from Kano, you will hear some differences, and somebody from my state, a remarked difference for that matter. So the Hausa spoken in Nigeria has differences between the Hausa spoken in Mali, also the Hausa spoken in Central African Republic, and the Hausa spoken in Ghana. So when we arrest these herders and tourists sometimes, even the way they speak, the way they are physically physique, and even they hear, will tell you that this person is not from Nigeria. I think the only community in Nigeria that has here similar to that of those from the Sahel region are probably the Shua Arabs in Borno State, but they don't even have the same, like the Torres. So while we also agree that many of those terrorizing our people are foreigners, truth be told, some of them are also Nigerians. Let us not deceive ourselves. There are some herders that are Nigerians that also, in the process of rearing their cows, they may encroach into somebody's farm. And before you know it, a conflict will issue between the herder and the farmer. And these are some of the issues we are also addressing. But note that most of the violent and incessant killings you are hearing in some parts of this country are perpetrated mostly by those that find their ways into the porous border of our country to perpetrate this evil. But we must, as a nation, rise up together with other agencies. When we say other agencies, for instance, whose responsibility is it to ensure those that come and go out of Nigeria? There are agencies of government responsible for that. We have to collaborate with them. Who are to arrest them? There are agencies of government responsible for that. We have to collaborate with them. And that is why we say we work within a joint environment, collaboratively, to ensure that we address insecurity and defeat our command. ṣé tí lóra tó tọ́nu tí ọ̀gá ológun ṣe ó dàbí àwa Yorùbá náà ni Yorùbá tó ń sọ lóńdó yàtọ̀ sí tàbẹ́kúta ó yàtọ̀ sí tẹ̀gbá ó yàtọ̀ sí tìjẹ̀bú ó yàtọ̀ sí tọ̀sún ó yàtọ̀ sí tọ̀yọ́ ṣùgbọ́n kí láàpẹ́ o Yorùbá náà ni wọ́n jánu mọ́ bí àwọn aráabí ṣe ń gba ọ̀nà ìbúrú wọlé wọ́n ní àwọn agency kan àwọn ni wọ́n wà responsible kí ló wá dé tẹ̀ dárúkọ wọn ta ni òun mẹ́ni tó wà lẹ́nu bodè àwọn ojú custom náà lọ ṣé àárín ológun àti custom wọ̀ṣà lóòótọ́ wọn láwọn ó collaborate pẹ̀lú wọn ṣùgbọ́n bó ti ẹ̀jọ́ kìíní kan gbọ́ wọ́n ní àwọn ológun gan-an wọ́n ní fọwọ́ sí inú ọtí ẹ̀ lè dùn kí irú Àtíkù yẹn kó wá jẹ president náà lórí wípé ń bo kó bá tiẹ̀ jẹ́ pé ẹni tó ṣe ológun tó ti ṣológun rí tó wá fẹ̀yìntì wọ́n ní ṣùgbọ́n custom àwọn náà ìjà supremacy wà láàrin wọn mọ̀ ní àyàbánu ìmúyún kọ́lá wá sọ ẹ jẹ́ á gbọ́ lórí ọ̀rọ̀ drone wọn náà ṣe àlàyé lórí ọ̀rọ̀ drone tí Minister of Defence sọ. You see, when we say drone, there are different types of drones. We used to call some of them RPVs, remotely piloted vehicles. We used to call some UAV, unarmed aerial vehicle. And there are different types and for different purposes. For instance, if you go to ShopRite or some hypermarkets, if you have some of them here, you can buy a toy that is remotely controlled, produced in the shape of an aircraft or combat drones. You can fly it and you buy it for your children to play, to learn how to fly the remotely piloted vehicles.
Then there are the combat drones that go on combat missions. They can go for reconnaissance. They can go for attack. Those that go for attack are armed with payloads, ammunition. Well, in some cases, those that go for reconnaissance could just be armed with cameras to oversee a particular area and understand what is going on in the general area and make record and then come back. Some even have the capability of sending messages about a particular geographical area and the activity that is happening therein to the control room somewhere, operational center. That the terrorists have acquired combat drones. That is not for now, to our knowledge, that they have combat drones that they attack, because I don't think there has been any occurrence where our troops were attacked by combat drones by terrorists. We have not seen that. But if they're in the process of acquiring it, I bet you, and I want to inform you that there are relevant government agencies that works in tandem with security experts to ensure that that does not happen. The use of combat drones is not allowed anyhow. Even the sale of it, you can't just go to the shelf and buy a combat drone. You can only buy those toys that they used to play with. ṣé a rí pé ọ̀rọ̀ tá a gbọ́ ti pẹ́ méjì ọ̀gá ológun sọ̀kan Minister of Defence sọ̀kan lórí ọ̀rọ̀ drone ni o Minister of Defence sọ wípé eléyìí tán ń lò pé wọ́n improvise ni wọ́n ra drone normal drone tó ní kámẹ́rà wọ́n fi kíní sí àdó olóró àbí aṣájọgbọ́ náà ni ìtumọ̀ ẹ̀ ní pé kọ̀ǹfàmù pọ́n ń lò ṣùgbọ́n ọ̀gá ológun sọ pé kò tí ì síbi tán ti rí tán lò àtẹlẹ́yìí tán improvise o àtẹlẹ́yìí tó àdó olóró bá wá o ó níwọ̀n tí ẹ̀ lè rí rà bẹ́ẹ̀ lọ́jà àmúni kì í ṣe iwájú wa náà ni ìṣẹ́jú wa jàre kì í àṣìǹbẹ̀ o ṣùgbọ́n ìṣẹ́jú wa àrí àgbọ̀ tán sọ wípé àwọn nǹkan tí àwọn ológun àwọn Boko Haram kó sọ́wọ́ àwọn sínẹ́ẹ̀tì náà ni wọ́n sọ bẹ́ẹ̀ lánàá níjẹta amúnísùn yẹn wá fún yín tán ní àwọn nǹkan ogun tán kó dání ó ju tàwọn ọmọọṣẹ́ ológun Nàìjíríà lọ kó tó wá di pé mínísítà wa sọ̀rọ̀ báyìí tó ń dìfẹ́ǹdì pé irọ́ ni tí àwọn ọmọ ológun ní dání ó ju tàwọn Boko Haram ẹgbẹ́ ta ni ká gbàgbọ́ ọ̀rọ̀ dúróònù náà tún ti fẹ́ fàríyànjiyàn báyìí wọ́n náà fi àtáàkì àwọn rí àwọn sẹ́nẹ̀tì ní wọ́n ń lò mínísítà ní wọ́n improvise ni ọ̀rọ̀ di mẹ́ta gan báyìí ojú méjì lọ kí ni ká wá gbàgbọ́ báyìí ẹ̀yin ọmọ Nàìjíríà wọ́n lè rà àwọn kìíní kò síbi tán ti fẹ́ lọ rà lọ́jà àgbà tí ì ṣe tọ́ì eléyìí tán ń kó dání jagamu tá à ń rí lọ́wọ́ wọn lórí ayélujára ń kọ́ èyí tó fi ń pa àwọn èèyàn tó fi wọ́n sà lọ àtáàkì báràkì kan láìpẹ́ yìí ní Borno wọ́n sà lọ àtáàkì báràkì kan ń bẹ̀ tán pa àwọn ọmọ iléeṣẹ́ ológun bá àti ẹ̀gbọ́n lẹ́nu wọn aṣágbọ́nú ròyìn àwa náà sì mú wá fún yín ní Yorùbá aṣágbọ́ tán ni tán kó dání ó kọjá bẹ́ẹ̀ ibo náà ti rí yún rà ọjà abo náà ti rà ẹbọn ẹ tún sọ wípé ìkànnú àwọn ọ̀gá DSS tó ti fẹ̀yìntì wọ́n ní àwọn tó ń ṣagbátẹrù wọn lọ́pọ̀lọpọ̀ wọn ní fọ́rínà wà nù wọn ṣé aṣáàrí ibi tó ti ń fi helicopter kó kinní wá fún ọnú oko ṣé wọn wà á lè kó drone mọ́ ẹ wò ó the more you see àbí the more you look jàre the less you see lọ́rọ̀ wọn o àwọn ọmọ ológun yín. ó rẹ̀ káàbọ̀ padà ẹja wá sáré dé ọ̀dọ̀ bọ́dà wa yìí tán sọ wípé àwọn ọmọ iléeṣẹ́ ológun Nàìjíríà ń gbìyànjú gidi ṣùgbọ́n wọ́n ṣe ń gbìyànjú tó bẹ́ẹ̀ náà ni wọ́n ń kúkú ọ̀wọ̀wọ̀ ní ilé ìwọ́nì gidi rè fún gbogbo ẹ̀yin òbí o àwọn ò ní kẹ́ ẹ mọ́ ní discourage yín o ẹ ń bá wù ẹ rèé rẹ́gísítà lè ṣe ológun ṣùgbọ́n èèyàn kan ní sọ fún yín yìí o pé wọ́n ń gbìyànjú lóòótọ́ ṣùgbọ́n wọ́n bẹ́ẹ̀ náà nà kú pẹ́ẹ́pẹ́ẹ́ bí adìyẹ tó yí pẹ́ bá ń tẹ́sí lára ẹja gbọ́ lẹ́nu.
I read that the Senate are trying to, brainstorm to identify or to, assess what is going wrong within our military formation and our security agents so that they'll be able to bring in new strategy. I solely agree because I must tell you, Geoffrey, that it's so shameful that for the past 12 years on, we've not got it right. We've not gotten it right because it's so sad that we still have this criminal element, perpetrating this criminal activity within our territorial space. These guys don't have military barracks. They don't have naval base. They don't have air defense. We have air defense formation. We have naval base. We have military formations. What's going wrong? For me, I think the Nigerian Military Tactical Command or the Nigerian Army Tactical Command should go back to the drawing board and reassess their tactical operation because it's so sad. Like last week, we saw on papers where Boko Haram staged an attack on 27 Task Force Battalion and they successfully dislodged our military formation. Where was the brigade commander where this attack came? How did they allow Boko Haram to dislodge a brigade of soldiers? It's so disturbing because I've been getting calls from across the globe, and the question that comes is that what's happening to our soldiers? I tell you, Geoffrey, that our Nigerian army is one of the bravest troops we have in this continent. But what's going wrong? I tell you, there's an absence of political will, and we'll also have one or two criminal elements that are sabotaging the effort of the Nigerian army. Now, Boko Haram, each time they go on attack, they carry effective weapons. PKT, you see them moving with GPMG. And now, in a section of soldiers here in our country, we have just one GPMG in a section of soldiers. So I think the Nigerian Army Tactical Command should assess the number of GPMG they'll be giving our soldiers and the amount of GPMG in a platoon of soldiers so that they'll be able to carry out an effective operation against this military criminal element. I tell you, fire superiority is not about putting on uniforms. Fire superiority is all about what you have. What do you have? What do our soldiers have? So I agree with the Senate and I agree with the Minister of Defense. We need to re-strategize and ensure that these guys don't shame our soldiers because I see that our soldiers are trained so hard and dying so cheap, which is so painful. Then going by the response from the last speaker, I tell you, we've seen videos moving around or flying around where we see farmer headers or some headers with arms and ammunition. It's not deniable. It's in the public view. Like what he said, that the Nigerian government should parade the people they think are disturbing this country. I agree. So for us to clear the doubt, each time you get most of these guys or you accost this criminal element, parade them so that we'll know if they are farmers, headers, if they are from the international community or whatever the case may be. But what is very important now is that the Nigerian military should go back to the drawing board, reassess their operational strategy and their tactical strategy to ensure that they bring Nigeria back to its glorious days. Because I believe in the military, they have the capability and the capacity. What they should do is to look for those criminal elements that are selling information to this terrorist group and bring them to justice so that we'll be able to live in a state of peace in this country. ẹ rí inú ọ̀rọ̀ arákùnrin pé odidi òótọ́ ló gbélẹ̀ ó sòótọ́ ọ̀rọ̀ lódidi ni ó kú nìbọn ró ó sì ọ̀rọ̀ sì ń bọ̀ lẹ́nu rẹ̀ o ẹ̀rí tó láwọn ọmọ ológun nàìjíríà ó náà ń dá ìtìplì ni ó náà ń kúkú ọ̀wọ̀wọ̀ ó ní kò sì yẹ kó rí bẹ́ẹ̀ ó ní tán bá ń dárúkọ one of the best ológun lágbàáyé ni tí ì ṣe nàìjíríà pàápàá jùlọ ológun orí ilẹ̀ ẹ lọ béèrè lẹ́kọ́ mọ́ọ̀gì wọ́n ní ológun nàìjíríà ni wọ́n ní yabe system wọ́n ní tí ẹ̀rí èmi náà rí Google kí ní jẹ́ brigade kì í máa ṣe ọ̀rẹ́ bá ti wọ brigade kì í máa ṣe brigade àwọn tí máa ń lùlù kìkìrì tó bá ní iléeṣẹ́ ológun tó bá ní àwọn brigade of kìnní kan ní platoon wọn àmì náà rántí platoon kì í máa ṣe nǹkan kékeré wọ́n máa gbéná ojú ẹkùn gidi ni tán máa dúró sánsan àwọn náà wà ní Boko Haram wọlé tí tán fẹ̀jẹ̀ wẹ̀ ó dárúkọ nǹkan ológun kan tó sọ wípé ẹyọ kan ṣoṣo náà ní níbi tán Boko Haram ti lọ sọsẹ́ ìtumọ̀ ẹ̀ ní wípé èèyàn kan ti fún wọn lọ́wọ́ pé ẹyọ kan náà ní o nígbà tán Boko Haram ó sì lọ ó náà kó bíi mélòó kan dání ti wọn ẹ́mbásì ní nǹkan ológun gidi òun ní ó lè gbé náà òun ní ó wìn ní ẹ wá rí ní ìsìn ọ̀rọ̀ defence minister ṣé kò ti mọ mẹ́hẹ̀ tó ní equip wọn dáadáa ibo lẹ kówó sí ẹ tún wo ẹ̀sùn tó fi ń kan mẹ́ta wálé náà àìmọye owó tán lè ṣàkáǹtì fún abájọ tó ṣe ń ranjú mọ́ senate torí wọ́n ti mọ̀ pé senate yóò bí àwọn kí ló ń bà wọ́n lẹ́rù nínú summit kàn ṣe summit yẹn o kàn ṣe gangan ni torí wọ́n ń fura sí wọn báyìí pé n tó mú yín bẹ̀rù summit tán fẹ́ ṣe ọlọ́jọ́ méjì péré n tó mú yín bẹ̀rù a jẹ́ wípé ẹlẹ́bọ lẹ́rù ẹ jẹ́ á tún gbọ́rọ̀ síwájú sí lẹ́nu arákùnrin. For free, that security is achievable, and that's the truth. Anywhere in the world, our security is achievable. It all depends on your technical disposition. It all depends on your applications, and that's why when it comes to security management, what you need to do is to go before the loss, not after the loss. The essence of that video surveillance is to curtail crime in progress or carry out a post-mortem analysis after the commission of crime, so that we'll be able to ascertain what went wrong and be able to project reasonable factors to mitigate futuristic incidents. So for me, I think our borderline is highly porous. We'll be talking about border security.
for a very long time. And the Nigerian immigration is only responsible for border security. There's a department, the border management department in the immigration sector that's supposed to, carry out most of this assessment, vulnerability assessment of our national borders. Bukola, you see, when we talk about security, people just think that security is not achievable. I tell you for free, if you go to other countries, what is the landmass of Nigeria? 923,000 square kilometers. It's governable. Go to other countries that has a larger landmass. They are well governed. So for me, I think we need to coordinate our national security strategy. Bring everybody on board, whereby the military, the police, the other paramilitary will come together and synergize. Because I observe that sometimes when an incident happens, what goes on is that you see that the immigration will be giving their report, civil defense will be giving their report. There's no coordination. That's why we need to have a national security coordination to ensure that we are able to curtail with this threat bedeviling our country, Nigeria. I think that's the work of the NSA. The National Security Advisor is supposed to coordinate all of the security apparatus in that sense and coordinate intelligence. But let's stay on this border issue. I have a lot of commendation when it comes to the Minister of Interior, Tunji Ojo, when it comes to all of the passport thing he has done. He's really done a lot of work in that area, including what has happened at the airport. But one part that I haven't seen much being done that has to do with this porous borders. I think we have about 200 or 300 of these borders in the country, and a lot of them are quite porous, ungoverned spaces, even in some cases. So how much can technology do? Because these are job opportunities just lying there. No, I don't know whether people don't want to go there, or whether there's a camaraderie between some of the communities that are on the other side as against the people that are in Nigeria. What is making it difficult to secure our border? Because that is where the crux of the matter is. So, for instance, if you look at Plateau is not a border state. Benue has a bit of a border somewhere around Cameroon, but Plateau is just surrounded by a Nigerian state. But they have been seeing this carnage happen on the Plateau time and again. Even since this administration came in 2023, we had a carnage in December. You remember the latest one that happened. And some of us are saying the president has not done well by not visiting the carnage centers, and he still hasn't. Excellent, Geoffrey. Border security is very essential. A borderless nation is a no country. If your border is porous, then there's nothing your security agents can do. Just like in a room, if you want to fleet your room or kill some mosquitoes, you need to shut down the windows and shut down your doors. If you open your windows and your doors and you're trying to fleet your room, you'll be doing it will be a wasted effort. That's how borderline is. I remember in 1999 in the Bakassi Peninsula, some guys just visited our formation and said, Oga, there are some group of guys moving around with some illegal goods. And that information came to us, and what happened? We accosted those guys. What happened? We have porous border area, and I tell you that in the four corners of Nigeria, the porosity of our national border is something to call for. I think the government should declare a state of emergency in our borderline. The immigration should carry out an assessment of our borders and proper mitigation factors. We don't need to fence our borders, Geoffrey. There are technology in place that you can use to man your border, and you'll be able to identify any criminal element moving around your governed space or maybe the governed space, and you curtail them. So it's not magic. It's all about technology. It's all about character. It's all about readiness. Are we ready? We've been talking about security issues for the past 10, 12 years since Boko Haram sprang up. And I tell you that I think some people need to be held accountable from the security forces and also from the political area. And I think our politicians too should be called to order. In the last elections, we've seen that some criminal elements are being used, talks and everything. And this is a subject of discussion, because when you use talks in carry out during the election period, what you do is that you're satisfying crime. And most of these criminal elements believe that, okay, if politicians can use talks during the election, it's okay to commit crime in Nigeria. And that is one of the reasons that crime has been flourishing in this country. bọ́dá yìí mọ̀ ń pa security lóòótọ́ bàbá ní àjòkò tí wọ́n á ní kó lọ́dọ̀ wọn ṣùgbọ́n tẹ́mi fẹ́ fàyọ ni pé nínú ọ̀rọ̀ tán wá sọ last yìí wọ́n ní àwọn area boys àwọn jàǹdùkú táwọn politician lò wọ́n ní wọ́n kàn work freely ni wọ́n ní mentality tán fi sí ọkàn àwọn ọmọ Nàìjíríà ní wípé jàǹdùkú lè ṣiṣẹ́ ó lè rìn láàrin ìlú pé bí jàǹdùkú ò bá sì nígbà tí ìṣe ojoojúmọ́ náà ń dìbò kì í sọdọọdún kì í ṣoṣooṣù pé táwọn bá sì ti dìbò àwọn náà ìpàlẹ̀ tẹ́ kọ́ wọ́n lò ń bò míì ẹgbẹ́ ọ̀sán correct wọ́n wá sọ wípé káwọn olóṣèlú kan stop ṣe bẹ́ẹ̀ mo ní bí ọfà ṣe rí lọ́wọ́ alágbára bẹ́ẹ̀ ni ọmọdé rí bíbélì ló sọ bẹ́ẹ̀ bí ìbọn ṣe rí lọ́wọ́ àwọn agbófinró ọlọ́pàá DSS army bẹ́ẹ̀ ni jàǹdùkú rí lọ́wọ́ àwọn politician wọ́n jọ lẹ̀pọ̀ ní two wọ́n gé four wọ́n lè ṣe without them kí náà ń wò ní gbogbo àwọn ibùdókọ̀ kí náà ń wò láàrin gbogbo àwọn Òṣòdì ìgbà kan náà fọ́ Òṣòdì mọ́ wọ́n tún ti padà bẹ́ẹ̀ bá dé ibì kan tó ń pè ní ṣé ń dárúkọ ọbẹ̀ ń kò dù nú ọjà ni agodo wọn wà ń bẹ̀ támàkì wọn wà ń bẹ̀
ọ̀pọ̀lọpọ̀ àwọn ṣe ń dárúkọ ó dà ẹ̀jẹ̀ ń dá díẹ̀ nu orúkọ wọn kì í ṣe èèyàn ni mo fẹ́ dárúkọ o ṣùgbọ́n ṣe rí àwọn agbèrò gan-an lẹ́nu ọjọ́ mẹ́ta mo ti rí tán jáde lẹ́kọ̀ọ́ àwọn tó sòdì jáde àwọn tí ládìípọ̀ jáde àwọn tí bó tún ní àwọn tí Mushin wọn làwọn ò para àwọn mọ́ wọn ní narrative tó ń push láàrin ara wọn pé kàn rè mọ́ para àwọn mo rí ti Surulere náà ìyún ní àwọn ń jayé ni àwọn òṣèpá ń lè mọ́ mo ní bó bá rí báyìí bá dá àwọn náà ti ń gbọ́n wọ́n ti ń gbọ́n kò sí agbèrò tàbí ọmọ ọ̀rá ìsà tàbí ọmọ tó ń já owó títà àwọn tí máa ń já owó tó máa ń já àpò tó máa ń já pọ́ọ̀sì lójú títì kò séyìí tó fẹ́ kí ọmọ rẹ̀ kó dirú òun wọ́n ṣe interview fún kan náà àwọn agbèrò iṣẹ́ náà sì ni wọ́n kà kún lọ́dọ̀ tí wọ́n pé àwọn ń ṣiṣẹ́ ni pé ẹ ń bá jalè ló bọmọ jẹ́ pé bọ́ọ̀gá àwọn pátápátá tiẹ̀ sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nígbà tọ́rọ̀ Kunduz jẹyọ wípé lóòótọ́ òun ò lọ skul ṣùgbọ́n iṣẹ́ tóun ṣèrè tóun fi tọ́mọ tóun fi soríire ìyẹn iṣẹ́ agbèrò ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn náà ẹjẹǹtì ní ńgbà tóṣèlú bá dé ẹjẹǹtì burúkú ní àwọn náà máa ń ránṣẹ́ dé tòrutòru nígbà tán wá ṣe interview fún kan nù wọn tó lóun ò gbàdúrà kọ́mọ òun ṣiṣẹ́ agbèrò ẹ gbọ́ táwọn wá gbàdúrà kọ́mọ rẹ̀ ṣe bí ìbá ṣe wípé gbogbo àwọn ọmọ ọ̀tá àwọn sákò ńlé àwọn tó sánlé ọ̀pọ̀lọpọ̀ wọn náà wọ́n padà di ọmọ ọ̀tá o. bọ́rọ̀ ìbá lè wọ inú àwọn politician tó wọ odò okun wọn láti ọ̀dọ̀ ọ̀gá pátápátá ìbàdá o ká tiẹ̀ mọ́ rí ọmọ ọ̀tá kankan ń gbòòrò mọ́ bíṣẹ́ bá wà náà ni aníkanú wọn sọ̀rọ̀ lórí program wa ó lára ẹ̀rù tí ń bá àwọn táwọn ò ṣe fẹ́ ṣe Yorùbá nìsan nìyẹn wípé Sunday Igboho yóò kó agbèrò ńlẹ̀ mọ́ ni ẹ wọ́n wo ìròrí táwọn politicians tó ti fi sórí wọn. ó dá o ẹ káàbọ̀ padà o ẹjẹ́ wa sáré dénú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé o ọ̀dọ̀ senate náà là ń lọ ọ̀dọ̀ Akpabio níbi tó ti ń sọ fẹ́ẹ̀yàn kan wípé sóun kọlà sójú ni ṣé òun wà là sójú àbí òun jọ ṣẹ̀ṣẹ̀ dé pé sóun jọ ẹni tó lè step down nígbà tẹ́ ń dúpẹ́ lọ́wọ́ òun pé ọ̀rọ̀ step down pé òun kó akíkanjú pé wọ́n fẹ́ fagídí pé àwọn ọ̀tá ló wà lẹ́yìn wọ́n ṣe fẹ́ step òun down pé ṣùgbọ́n bóun ṣe wà òun step up ní o pé step up lòun wà o pé kò sí tó lè step òun down òun ò sì ṣetán àti step down pé kò ní ìdí kan sẹ́yìn mọ́ pẹ̀tù fóun pé o káre tó step down o pé àwọn jọ máa gbádùn ara àwọn dalẹ́ ni òun lòun ó ṣe senate president ẹ̀yin ọmọ Nàìjíríà dọ́ba bó báyìí ẹ̀ bá tún yọ òun ó tún ṣe mí báyìí ẹ̀ bá tún yọ òun ó tún ṣe mí òun ò ṣetán àti step down pé nǹkan kan ṣoṣo tó lè mú un step down ni kí wọ́n fi ẹ̀rí gbogbo ẹ̀sùn tó fi ń kàn mú síta mo ní ó dá ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ já gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ gangan fúnra rẹ̀. That you said those who would have asked you to step down. Who told you I was going to step down? You know, if you watch what the current revelations in America, you realize that there are some black people, because of their skins, who went to prison, sometimes 37 years, sometimes 27 years, some 25 years, for false allegations. So I'm not one of those people who you will say will step down for false allegation. Then when eventually it is proven that the allegations were false, they will say, oh, we were unfair to Akpabio. No, I'm not that bad. So if you had that in mind, please cancel it. So. Ó dá níbẹ̀ ẹ̀já kó ń bẹ̀rù ẹ̀já wá dọ́dọ̀ ìkànnú àwọn amòfin legal practitioner wọ́n tanu àbùkù bá ààrẹ Tinubu àtijọba wọ́n sọ púpọ̀ lọ́rọ̀ àwa náà ó ṣe àtótónu sí láàrin bẹ́ẹ̀ náà ni wọ́n lu pàtàkì tó ń pàpà ó tún ta bá Akpabio wọ́n lápabio tó lọ Rome nígbà tí Pope kú ó gbé ìgbìmọ̀ ẹlẹ́ni 5 wọ́n ní kó jáde kó wá sọ iye tó ná wọ́n ní létà ààrẹ Tinubu kọ́ fún igbákejì wọ́n ní kò make meaning kò make sense wọ́n ní wọ́n kọ́ complex kan náà wọ́n ní kò sẹ́ńtì ń lọ bẹ̀ wọ́n kàn rí owó bọlẹ̀ wọ́n náà kàn náwó nàkúnà wọ́n láwọn àwọn ọmọ Nàìjíríà ò ní ìmọ̀lára policy tán sọ wọ́n kàn ń sóyìnbó wọ́n lórí pépà ní promise wọn mọ gbogbo renew hope wọn gbogbo agenda wọn lórí pépà ló mọ́ wọ́n ní ọ̀rọ̀ tẹ́ sọ ìpọ̀ wọ́n ní sáwọn sọ fún mi pé ẹ̀rù ń bà wọ́n ni mo ní ó dáa o ẹ bá ń tẹ̀sílẹ̀ abẹ́rẹ́ já gbọ́rọ̀ lẹ́nu wọn ń sòsí o. I must start first by saying that when he took over, the economy was in shambles. Buhari really did a bad job. For 8 years,
Buhari took us 100 years back. For Tinubu, I personally, it's my opinion, he's just marking time. He's marking time. We've not moved anywhere. Nigeria is floating. That's the truth. Nigeria is floating. You talk in the papers, or you write in the papers, or your ministers, they come and say, oh, especially Edu and Cardoso, they come and tell you, oh, the Naira is gaining this, that. The economy is the fourth fastest growing economy in the world. It's all paper. You don't see it on the ground. There's pain, there's hunger. There's no productivity, that's the word. One of the indices I would use to, here in Lagos, that I would use to score this administration a pass mark is when I go to Wharf, and I go to Ijora, and I go to the Oshodi-Apapa Expressway, and Ile Ejo. Those are industrial estates where you have the industries. I grew up in Lagos. I knew what those places stood for. They stood for, where people are gainfully employed, they earn a living and all that. If you go there, those places are being taken over by churches, event centers, hoodlums. Nothing is happening. Nothing is happening. So economically, the government has been rash in taking steps. For instance, the removal of subsidy. Which other one again? The floating of the Naira. Tinubu just treats Nigerians like patients, operating on them without aesthetics, without giving them injections without giving them pain relieving injections. You just bring them to the theater, stitch them up, and say, "Oh, fine, you're looking good. Okay, move, jump. Let's see whether you're okay. We've done well." He's too rash. He's not taking it step by step. He's not real. That's the truth. He's not real. Tí ìgbọ́n nǹkan kan aṣẹ̀mẹ́yẹ bọ̀ lápò ni bàbá tó ṣerun funfun yìí kì í kàn ṣerun funfun lásán lẹ́rí lórí wọn o, ọgbọ́n ó wà lórí wọn pẹ̀lú nǹkan sọ torí èmi náà mọ ìlú péjú dáadáa. Ààrẹ ṣẹ̀pa mi ni tí n bá ń bọ̀ láti Sànyà láti church kí tí ẹ ṣe Sànyà nìkan gbogbo ibi tí mo máa ń jẹ́ sí tí n bá ti dóṣòdì láti wọkọ̀ Bàrígà báyìí màá fẹ́ tí máa ń wá chip kìíní wọ́n fẹsẹ̀ rìn gba ìlú péjú ńgbà míì. Wọ́n fẹsẹ̀ rìn gba sáìdì ìlú péjú tó súnmọ́ Ṣòdì ni o, kì í ṣe nínú ìlú péjú gangan. Ibẹ̀ lẹ́tì máa rí oríṣiríṣi company ńláńlá, àwọn tírélà gan ò ní jẹ́ kẹ́ ẹ gbádùn, títì yẹn ni máa tètè bàjẹ́ jù nítorí tírélà ti máa ń rìn bẹ̀. Wọ́n ní gbogbo ibẹ̀ ti dákẹ́ wẹ́m nísìn. Kò sẹ́ mọ̀ ráwọn èèyàn aṣọ tán wọ̀ gan, aṣọ brand tán ti brand company wọn. Nísìn wọ́n ní òṣìṣẹ́ ń bẹ̀ mọ́, àwọn èèyàn òrìṣẹ́ ìlú péjú wọn. Ara ń tẹ́sí sọ náà nù wọ́n ní lára ìgbésẹ̀ táàrẹ Tinubu gbé tí ó jẹ́ ìgbésẹ̀ gidi làwọn èèyàn pè lóòótọ́ gbogbo ayé ló ní kan yọ subsidy ṣùgbọ́n wọ́n ní wọ́n gbé ní kánjúkànjú bí ìgbà tó jẹ́ pé dókítọ̀ èèyàn rè bá dókítọ̀ ẹ wo orú èmi tí mo ní mo rè lórí ọ̀rọ̀ eyín mi ń jọ sí wọ́n kọ́kọ́ gún mi ní abẹ́rẹ́ kan tó jẹ́ pé gbogbo bí ó dàbẹ̀ ni pé kò sí tèmi ń bẹ̀ mọ́ ni gbogbo bẹ̀ bí ìgbà tí wọn ò lè fi bí ìgbà tí gbogbo bẹ̀ nọ́ọ̀mù tó kù torí kí mọ́ bá fìlì ìrora wọ́n tọ́ abẹ́rẹ́ sí báyìí gbogbo nǹkan fi ń gún tán fi ń yẹ̀ wò gan-an mi ò mọ̀ pé wọ́n ń ṣe nǹkan kan bẹ̀ mo kàn lanú sínú nọ́mbẹ̀ náà ni pẹ̀lú náà kan tán ga sí mi lẹ́nu mo kàn lanú bẹ̀ náà ni mi ò tiẹ̀ fìlì pé ní ẹyọ kan báyìí. Ó ní ààrẹ Tinubu kàkà kan ṣe bẹ́ẹ̀ wọ́n ṣe bíi dókítà wọ́n kó àwọn èèyàn wọnú bí wọ́n ti ń ṣe iṣẹ́ abẹ láì fún wọn ní abẹ́rẹ́ pé mọ́jì ò dùn mí wọ́n kàn ń gún yín lọ wọ́n ń ṣiṣẹ́ abẹ́ lọ ni wọ́n sì mú yín jáde pé ẹ ti wà òkè ẹ̀yin mọ́ mi tẹ́ ẹ ṣiṣẹ́ abẹ bímọ yóò yé yín. They like too much grammar. They want to confuse us. Look, if whether macro or micro, by now 2 years it will have been trickling down. You see, what pains me most is that they are not prudent. They are not prudent. An economy that is bleeding, you spend several millions of naira to renovate the residence of the vice president. You spend several millions or billions of naira to refurbish the conference center. Who is going to conference center? Look at Akpabio's recent visit. You may say the money is small. It's not small. A 5-man delegate. Something that Akpabio could have gone alone. You have ambassadors around Europe there. You have Nigerian community. If he needs support, when he lands Rome, he can invite 1 or 2 ambassadors around that area
or even Nigerian dignitaries in Rome that were accompanying them. Tell me how much we have saved. Idea, Akpabio, you should tell us how much was the federal government should tell us how much Akpabio spent on that trip. So they are not showing signs of people who really feel our pain. They're not showing signs of that they are doing anything. They're not honest. All they're interested in. They're talking about just power. They're already talking about 2027. I mean, election to come back to power when they have not even shown any sign of growing the economy or even stabilizing the economy. They've not shown any sign. So whatever they are telling you, micro, 2 years is enough for us to see the gains. 2 years is enough for us to start feeling it. Price of foods is going. The other day, I went to a fast food outlet. I discovered that I couldn't finish my meal, and I now paid for a pack, took it to the office. And when I was going home, because I'm not trained to waste food. I want to take it home, but there was vegetable inside it. I want to take it home, but unfortunately I forgot it on my table. I asked the next morning, and I called my secretary and said, but when I came, I said, I hope you didn't eat that food because it must have become spoiled by that time you came. She said no, that she wanted to dispose it and somebody just grabbed it from her and started eating it. I felt so touched. I'm not saying even in America people don't eat from the dustbin or whatever, but it's not common in Nigeria. Growing up in Nigeria, it's not common. Everybody had enough. Everybody, the cleaner had enough. The policeman had enough. The Nigeria I grew up in. The lawyer, everybody had enough. Now people have nothing. People are feeding from dustbin. Feeding life. This is not what they told us. This is not their manifesto. You understand? Yes, they've provided all these things, but then there's no subsidy. Where are the SS? Definitely, they made so much money from us by removing the subsidy. I mean, when this government came to power, they had the fuel was about 200 and something per liter. Now we're buying 900. So where are the SSs? Of course, definitely there'll be money to do all these things. And for our sacrifice, we expect more. So where's the balance from this subsidy, all this sacrifice, diesel, kerosene, and all that? ó ti ẹ̀gbọ́n pẹ́ kerosene gan ló tún wọ́n jù báyìí. Mo ní ó ga o. Ẹ wo ọmọ Nàìjíríà wọ́n sacrifice lóòótọ́ o. Kò yẹ kán mọ fojú ọmọ Nàìjíríà gbolẹ̀ báyìí ṣùgbọ́n sàn náà jẹ́ alẹ́nu ọ̀rọ̀. Wọ́n tún ti gbábọ́ jáde. Ẹ̀járe ìgbà rẹ̀ sí. Ẹ̀járe ìgbà rẹ̀ ti ń pín 5,000. Ó dá ní báyìí ẹ mọ̀ jẹ́ àpẹ́ lọ́dọ̀ dádì ẹja dé Arise TV lórí ọ̀rọ̀ ti IMF tán ní lóòótọ́ náà ti clear gbèsè pé Nàìjíríà ò jẹ gbèsè mọ́ òótọ́ ni o ẹ jẹ́ á gbọ́ bí wọ́n ṣe sọ níwọ̀nba pápápá àròjọ mùsùlùkùn. We've cleared the principal debt, which is an achievement. 3.4 billion in 2 years is not beans. But my point is that you now left out the rest of the story, and it now creates a trust deficit, because now whenever you release information, we feel there's a need to do extra research to verify the information. Because I went onto the IMF website the day before yesterday. So yesterday on this show, we shared this exact information that IMF is now confirming. It was there, it was available on the website. So for me, I'm just saying that let's be careful in how we disseminate, especially economic information, to those who may not have the skill set. Just the common man who has time to go to IMF website and start looking at outstanding debt. What's the meaning of SDR? And nobody does. We've paid 3.4 billion. We're still going to pay our interest, but this is a win. Great communication. For you to sustain drawing rights, you will pay annual charges. Indeed. So don't frame it in a voodoo manner. But I want to make the point. I want to make the point about the fact that this administration has managed to pay off debt. That is it. Even at the state level, many of the states that were heavily indebted have been able to pay. I'll give you the figures. Jigawa State has paid 96.92% of its debt. Ondo State has paid 82.61%. Ebonyi State has paid 76.21%. Kaduna State has paid 70.48%. Ekiti State 53.17%, and so on and so forth. And so forth. I have the chart here. However, what is the point that I am making? Now let's talk about these states. They've been able to do this because of the financial engineering that the Tinubu administration has been able to do, and because they got more money from removal of a subsidy. Yes. But that is not the point.
The point is about the quality of money. Yes, okay. These states, they've received more money, right? And what have they done with it? Have they used the money to buy exotic vehicles? Yes. To increase their convoys, yes. Travel, yes. To send their wives on more extravagant trips abroad? Now. Ó dá ilé ìdámọ̀ bí káàdì gbogbo rẹ̀ lẹ́ẹ̀jáde Anambra o níbi tí ààrẹ Tinubu tán ti ṣe ẹ̀lẹ́m̀bẹ̀hùn sí wọn o l'Anambra wọ́n ti ẹ̀sọ́ wọn ní kán bá wọn wálẹ̀ pé ibẹ̀ làwọn fẹ́ rìtáyà sí. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ ìkíni káàbọ̀ tí wọ́n fi wẹ́kọ̀mù wọn, Professor Anyanku náà sọ̀rọ̀, Chief Anyanku, Emeka Anyanku, àwọn náà ganu sí Mike, wọ́n ti ẹ̀ wẹ́kọ̀mù wọn náà bá ní I welcome you and I thank you àbúrò. Láwọn ẹ̀bá bẹ̀rẹ̀ sí sọ pé ṣé ààrẹ Tinubu làbúrò yín pé ó mà ṣe o bí ìbá ṣe affidavit. Ààrẹ Tinubu mo ní affidavit ìwúṣẹ́ wà ń bẹ̀ ìwú ni gbogbo ilé tẹ̀ mọ́ sọ èjì ààrẹ Tinubu náà declare fún yín and so be it. Kí ló dé mẹ́ta ọ̀pọ̀lọpọ̀ yín rò pé bóyá ààrẹ Tinubu dàgbà jù bẹ́ẹ̀ lọ. He's a young chap, ààrẹ sì young. Bọ́n bá ṣe tọ́ta mú gan-an àyà rẹ̀ gbà. Orúnkún dùn ààrẹ àgbà ló dé ni mo fẹ́ sọ, àgbà ò tí ì dé, ọmọdé ló dé sáàrẹ. Ṣùgbọ́n Anyanku sáà ní àbúrò òun ní ààrẹ, ṣùgbọ́n bàbá Anyanku ní àbúrò ní ààrẹ Tinubu jẹ́ sí àwọn ọmọ oníkan náà gbà bẹ́ẹ̀ bá ti declare èjì rẹ̀ pé iye báyìí lóhun tó sì wọ́n jẹ́ president ò sọ wípé wọ́n ju gbogbo èèyàn ó rẹ̀ bá ń tẹ̀sí ilé agbára mi ò mọ́ tó fa ọwọ́ lórí ọ̀rọ̀ ìtorí àwọn ọmọ Ìgbò tún fẹ́ mọ́ capitalize lórí ẹ̀ wọ́n ní Anyanku àwọn ju ààrẹ Tinubu lọ, àwọn kan ní ẹ̀ka ààrẹ Tinubu sọ èjì wọn gangan wẹ́gbẹ́ láwọn àti Anyanku mo nílé yóò fàjà. Ó rẹ̀ ẹ bá ń tẹ̀sí ilé agbára ká gbọ́ bí Chief Anyanku wọ́n ṣe àdírẹ́sì ààrẹ Tinubu gẹ́gẹ́ bí àbúrò. Bàbá paradì ká mọ́ dágbére lórí ètò lónìí. Here, I salute you all. It is for me a singular honor and pleasure to join our state governor in welcoming to Anambra the #1 citizen of our country. This is the second time that I have the pleasure and privilege of saying Noah, welcome to our distinguished visitor. You will remember, Mr. President, that the first time I had the pleasure of welcoming you to Anambra State was 12 years ago, when you did me the great honor of coming to my home in Obosi to join in celebrating my 80th birthday. I hope, Mr. President, that this time you have observed the palpable warmth of not just our governor and his administration, but also of the people of Anambra State in welcoming Your Excellency to their state. As every discerning observer knows, governing our pluralistic country of Nigeria is a very complex task. And so I, and I'm sure many others like me, will continue to pray that God will give you the wisdom and the courage to face and address the pluralism of our country. Your Excellency's personal record as a NADECO champion of the return of democracy to our country in 1999 inspires my confidence that you will successfully steer the ship of our country through its present serious challenges, including the underperforming economy, which breeds massive poverty and widespread insecurity, to the destination that we, all the citizens of this country, desire. In concluding my brief remarks, I must thank you, Mr. President, for honoring the Anambra
people of Anambra with your visit. Especially to thank you, Mr. President, for doing me the great honor of commissioning today the Emeka Anyoko Institute for International Studies and Diplomacy, which UNIZI saw fit to establish in my name. I thank you, my Aburo. We all continue to wish you well. I thank you. Ó dá ẹ̀ka àbọ̀ padà o náà lọ sí rí ẹ̀rí pé kò fàjà kò serious, it's nothing serious. Àwọn èèyàn ló fẹ́ máa sọ di kìíní tí ẹ rí orí ayélujára gan bẹ́ẹ̀ ni ò bá sọ́ra èèyàn àwọn ọ̀rọ̀ tí ò tó nǹkan náà máa ń sọ di bàbàrà. Kódà ní rí jù báyìí lọ ibà ròyìn náà ní ibà gbọ́n níbà ibà yànnà náà ibà sanjọ́ abẹ́ǹkó èmi náà ní ibà sáná wọlé ṣé mo sáná débẹ̀ gangan ẹ ṣeun bẹ́ẹ̀ náà ni ẹ lè pè mí ní ìbàlẹ̀ jẹ́lì ibà rìpọ̀tẹ́lì àwọn òtánà àbùkù báyàn kankan bí ìròyìn wa a fi ń ṣe ìtọ́nà ni bẹ́ẹ̀ náà la fi ń pe àkíyèsí àwọn èèyàn sí pé wọ́n ń bọ́ wí níbí jọ wọ́n ń bá wí níbí jọ má lè ṣe bí ọ̀gọ̀ọ̀rọ̀ jọ wọ́n ń bá wí ní bí orin Ọlámídé nídìí èyí àtẹnu àbùkù báyàn kankan èmi náà ni ibà sọ pé pọ̀ rí bá rin gínigíní ṣé mo rin gínigíní mo gbé yín débẹ̀ ó yẹ yín náà ìgbanú kọ́mẹ́ǹtì lọ ẹ̀rì mọ́ bá ń kọ ìròǹgbà yín gbogbo ilé tèmi ò mẹ́nubà mo fẹ́ kẹ́ mẹ́nubà nù comment section mo rí ìganú lẹ́dẹ̀ yìí bẹ́ẹ̀ ire lójú owó rí káfí tí a pàdé lọ́la láṣẹ Ọlọ́run Èdùmàrè ẹ máa jẹun nínú orí ọ̀fẹ́ lọ ẹ máa jẹ orí ọ̀fẹ́ lọ àjẹǹjẹ tán.